Ní orúkọ Jésù. In Jesus' name. Ní orúkọ Jésù. In Jesus' name. A tún dúpẹ́ lálẹ́ yìí pé ẹ̀ka wa yẹ láti wà níwájú yín. We thank you for counting us worthy to be in your presence this evening. Afọlá àti ògo forúkọ mímọ́ yín. We give honor and glory to your name. Ní orúkọ Jésù Kristi, mo fẹ́ kó o gba ẹ̀yìn wa. We say thanks and glories in Jesus' name. A tún dé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. We form as a learner. Amen. Wá bá wa pàdé. Meet us. Tan ìmọ́lẹ̀ sí ọkàn wa. Show your light into our heart. Amen. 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 Jẹ́ kó yé wa. Make us to understand. Ní orúkọ Jésù Kristi, Olúwa bá ọkàn. Amen. Amen. Meet every heart this evening. Kí ògo àtọ́lá kó jẹ́ tìrẹ. Glory and honor may be to Ní your orúkọ name. Jésù mo gbàdúrà. In Jesus' name, our Lord we pray. Our studies on the Lord's Prayer, as is normally called, continues. Ẹ̀kọ́ wa ti àdúrà Olúwa gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pè é, ó tẹ̀síwájú. That's our studies in Matthew chapter 6, verse 9 through 13. Ohun tá à ń wò ní ìwé Matthew orí ìkẹfà láti ẹsẹ̀ ìkẹsàn-án sí ìkẹtàlá nìyẹn. As a reminder, Gẹ́gẹ́ bí ìrántí, we have said that it was not the intention of the Lord. a ti sọ pé kì í ṣe èrò Jésù. There is no evidence that the Lord wanted the church or his disciples to be repeating these prayers verbally. It is written. Kò sí ohun tó fìdí rẹ̀ múlẹ̀ yìí pé Jésù fẹ́ kí ìjọ àbí àwọn ọmọ ẹ̀yìn òun kán máa ṣe àtúnwí àdúrà Olúwa yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sílẹ̀. It is not to be learned by heart and be repeated each time we want to pray. Pé kì í ṣe nǹkan tí à ń fi ṣe àkọ́sórí káwa máa kà ní ìgbàkúgbà tá a bá fẹ́ gbàdúrà. Rather, it's a pattern or a model that is set forth so that it gives us an idea of what to pray about each time we go before God in prayers. A lè pè é ní bí ìlànà àbí bí ohun tí a kò fi ṣe àpẹẹrẹ fún ènìyàn bó ṣe yẹ ká máa gbàdúrà ní ìgbàkúgbà tá a bá fẹ́ gbàdúrà sí Olúwa wa. Main points or main ideas of what we can bring before God. Àwọn kókó àbí àwọn nǹkan tá a lè gbé wá síwájú Ọlọ́run Anytime we are praying. nígbàkúgbà tá a bá ń gbàdúrà. We have also told us that if there is evidence, the prayer in Luke and Matthew will have been the same. Tí ẹ̀rí tó fìdí rẹ̀ múlẹ̀ bá wà èyí tó wà nínú ìwé Matthew àti Luke nǹkan kan náà ní méjèèjì bá jẹ́. We started by looking at the first few sentences of the prayer. A bẹ̀rẹ̀ nípa wíwo àwọn ìró gbólóhùn àdúrà ọ̀hún. The one we examined last was, "Hallowed be thy name." Èyí tí a wò lọ́sẹ̀ tó kọjá ni kí a bọ̀wọ̀ fún orúkọ And rẹ. in other words, we have been able to look at that each time we come before God, we should come with reference and we should honor God, we should worship Him. A ti sọ pé ìgbàkúgbà tá a bá ti ń bọ̀ níwájú Olúwa ohun tó yẹ ni ká bọlá fún nínú àdúrà wa ká gbóríyìn fún. We wouldn't be going to the details of that today. A tún ní máa lọ sínú ìyẹn lónìí. You can ask for the recorded messages, either audio or video. A lè béèrè fún àwọn ẹ̀dà ìgbàsílẹ̀ ohùn àbí ti àwòrán rẹ̀. Where we are going today Ibi tá à ń lọ lónìí. is, let me read my introduction before I continue. Jẹ́ kí n wo ìfáàrà. Jesus wanted us to pray with that unselfishness. That second sentence in the first paragraph. With that unselfishness which places the glory of God, the good of others, in advance of our own interest. Jésù ń fẹ́ kí a máa gbàdúrà láì sí ìmọ̀tara ẹni nìkan nínú wa. Àdúrà wa gbọ́dọ̀ máa fi ògo Ọlọ́run àti ohun tí ń ṣe ti ọmọnìkejì ṣáájú ìfẹ́. The prayer is technically divided into two sections. A lè sọ pé a pín àdúrà yẹn sí ọ̀nà méjì. The first section Abala àkọ́kọ́ rẹ̀. talks of the glory of God Ó ń sọ̀rọ̀ nípa ògo Ọlọ́run and the good of others. àti dídára àwọn ìyókù. Hallowed be thy name, Ká- thy kingdom come, thy will be done on earth. That is first section, which talks about God's glory, worshiping of God, then praying for the good of others. Ká bọ̀wọ̀ fún orúkọ rẹ̀ kí ìjọba rẹ̀ dé pé abala àkọ́kọ́ rẹ̀ nìyí tó ń fi ògo fún Ọlọ́run fúnra rẹ̀ àti àwọn. The other aspect, thy kingdom come,
thy will be done on earth is addressing the good of others, which we shall look at tonight. pé kí ìjọba rẹ̀ kí ó dé ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé abala kejì rẹ̀ nìyẹn tó tún wo àwọn nǹkan mìíràn. It is still in the first part. abala àkọ́kọ́ yẹn náà sì ni ṣùgbọ́n tó ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan mìíràn nípa Ọlọ́run. I repeat myself. mo ti sọ. I said the prayer is technically divided into two sections. mo ní àdúrà yìí ó pín sí ọ̀nà méjì. The first aspect ends with thy will be done on earth. abala àkọ́kọ́ rẹ̀ ó parí pẹ̀lú ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé. And that aspect addresses that in our prayers we should worship God, give glory to God, and address the needs or the problem of others. ohun tí bí yìí tó ń sọ ni pé nínú àdúrà wa ká máa fi ògo fún, ká máa gbé oríyìn fún, ká sì máa bójútó ìṣòro àwọn yòókù àwọn mìíràn. The second aspect, abala kejì, which we shall be looking at from next week, tá a bẹ̀rẹ̀ sí ní wò lọ́sẹ̀ tó ń bọ̀, which begins with give us this day our daily bread, tó bẹ̀rẹ̀ pẹ̀lú fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí, now begins to address our own needs, our own challenges. eléyìí dojúkọ ìpèníjà táwa gan ní fúnra wa. So all I'm saying here is that the Lord is planting to us that we should not be selfish in our prayers. ohun tí Jésù ń kọ́ òun fẹ́ kó yé wa níbi tó fi ń kọ́ wa níbí ni pé ó ń gbìn sí wa lọ́kàn ká má jẹ́ onímọ̀tara ẹni nìkan nínú àdúrà wa. Recognize that the Lord is the Lord and is sovereign and it should be worshipped when we come to prayers. pé ká mọ̀ pé Jésù àbí Ọlọ́run òun ni Olúwa, òun ni olórí ohun gbogbo pé ó tó yẹ láti máa gbóríyìn fún nígbàkúgbà tá a bá wá When we sínú do àdúrà. that, then we begin to carry on the needs of other people. nígbà tá a bá ti ń ṣe léyìí à máa rántí àìní àwọn ẹni ìyókù, àwọn ènìyàn The yòókù. apostle of the Gentiles, Apostle Paul, àpọ́stélì àwa kèfèrí, taught àpọ́stélì Paul, us in 1 Timothy chapter 2, ó kọ́ wa nínú ìwé when he Tìmótíù was kìíní orí kejì. addressing his pastor, the overseer, that he should teach the church, teach people how to pray. nígbà tó ń bá alábòójútó rẹ̀ tó ń bá a sọ̀rọ̀ bó ṣe yẹ kó máa kọ́ àwọn ènìyàn láti gbàdúrà. Let's quickly read so that I will not be reading from my paper. nítorí náà Yes, verse 1. Yes. mo gbà yín níyànjú ṣáájú ohun gbogbo pé kí a máa bẹ̀bẹ̀, kí a máa gbàdúrà, kí a máa ṣìpẹ̀ àti kí a máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn. Prayers, supplications, intercessions should be made for other people, not primarily for ourselves, but for others. For others. àdúrà fún àwọn ọba For kings àti gbogbo àwọn tí ó wà ní ipò gíga, in authority, kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ we should live a peaceful life àti pẹ̀lẹ́ and all godliness. Yes. Nínú and gbogbo ìwà- honesty. Yes. nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà àgbà, nítorí èyí dára ó ì ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run olùgbàlà wa. He is addressing that. Why he was addressing that is in verse 4. That our God and our Savior Jesus Christ will is that all men be saved and come to the knowledge of the truth. ó ń sọ nínú ẹsẹ̀ ìkẹrin pé Olúwa wa Jésù Kristi ó fẹ́ kí gbogbo ènìyàn kó ní ìgbàlà kan sì wá sí ojú ìmọ̀ òtítọ́. So to be able to do that, láti lè ṣe we léyìí should pray for those in authority, a ní láti máa gbàdúrà fún àwọn pray aláṣẹ for other people, àti àwọn so ènìyàn that mìíràn everybody can be saved kí ìgbàlà lè tẹ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn and lọ́wọ́, people should come to the knowledge of God. kí ọ̀pọ̀lọpọ̀ kan sì lè wá sí So in other ìwọ̀n words, Ọlọ́run. the theme of the Lord's Prayer is not a selfish prayer. kókó àdúrà Olúwa wa yìí kì í ṣe ti ìmọ̀tara ẹni So we nìkan. shall be addressing that tonight. a máa bójútó eléyìí Matthew nírọ̀lẹ́ chapter yìí. 6, ìwé Mátíù orí kẹfà you can read from verse 9 through 13, but I Láti will ẹsẹ̀ be ìkẹsàn-án sí talking on kẹtàlá. verse 10 particularly this evening. ṣùgbọ́n ẹsẹ̀ ìkẹwàá gangan mo fẹ́ sọ̀rọ̀ lé lórí Matthew láṣálẹ́ chapter yìí. 6, ìwé Mátíù 9 through 13. You are nítorí reading. báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà. Pray like this, not like the Gentiles, not like the unbelievers, not like the idolaters. This is the way you should pray. Yes. Bàbá wa tí ń bẹ ní Our ọ̀run, Father who art in heaven, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, hallowed be thy name. kí ìjọba rẹ dé, Verse 10, your kingdom comes. That's where I'm going tonight. ìfẹ́ tìrẹ ni kí a ṣe. Those are the two sentences I want to address tonight. Your kingdom come. gbólóhùn And méjì your tá a fẹ́ will, bójútó your will nírọ̀lẹ́ yìí.
be done on earth as it is in heaven. pé kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe láyé bí a ti ń ṣe bíi ti ọ̀run. Continue. fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Give us this day or day by day our daily bread. dárí gbèsè wa jì wá. Forgive us all our debts or our sins or our trespasses. bí àwa ti ń dáríjì àwọn onígbèsè wa. Just as we also forgive those who offend us. má sì fà wá sínú ìdẹwò. Lead us not into temptation. ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. That's all right. But deliver us from evil. So we will be addressing just 2 sentences tonight. Your kingdom come. Your will be done on earth as it is in heaven. gbólóhùn méjì tá a fẹ́ máa bójú wò ní ìrọ̀lẹ́ yìí ni kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe láyé bíi ti ọ̀run. The other aspect will be examining it in our next lecture. a máa bójútó èyí tó kù ní àwọn ẹ̀kọ́ wa Before I mìíràn. go on, you will see that even though people are repeating this prayer verbally as the Lord has said it, bó tilẹ̀ jẹ́ pé àwọn ènìyàn wọ́n ti fi àdúrà olúwa yìí wọ́n ti fi ṣe àkọ́sórí bí Jésù ṣe kọ́ níbí yìí. not only that, it has been adulterated. kì í ṣe bẹ́ẹ̀ nìkan, wọ́n tún ti da àwọn àdàlù mìíràn mọ́. Along different generations, people have tried to adapt these points to their own needs, the way they wanted it. láti àwọn ìran kan títí dé òmíràn ní wọn lọ́pọ̀lọpọ̀ ni wọ́n ti ń fi àwọn nǹkan mìíràn kún. Which I don't want to go into details that people have been trying to change it to suit their purpose. àwọn gbólóhùn kọ̀ọ̀kan wà níbẹ̀ táwọn ènìyàn ti gbìyànjú láti yí padà láti lè bá ìní tí wọ́n mú. Just cite one as an example. ẹ jẹ́ kí n lò kan gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Forgive us our debts dárí gbèsè wa jì wá. and teach us how to forgive others. kó o sì kọ́ wa bá a ṣe lè dárí gbèsè jì àwọn ẹlòmíràn. Is that what the Bible says? ṣé bíbélì ṣe kọ́ nìyí? I'm asking, is that what the Bible says? mò ń béèrè ṣé bí a ṣe kọ́ And síbẹ̀ some of the nìyí. adjustment people have been giving it because they feel they cannot forgive others. àwọn àyípadà kéékèèké tí àwọn ènìyàn mìíràn ń fi kún nìyí, wọ́n rò wípé kò ṣeé ṣe láti dáríjì ènìyàn. That man cannot forgive anybody. pé ènìyàn ò lè dáríjì So ènìyàn. let's begin to pray that God should now begin to teach us. káwa máa gbàdúrà báyìí pé kí And Jésù when fúnra they rẹ̀ kó wá máa say kọ́ wa. God, they don't really mean that He should teach us. ìgbà tán bá sì ń sọ ilé ìgan lẹ́nu kì í ṣe pé ó kúkú tọkàn wọn wá Because bẹ́ẹ̀. the Bible has just as sometimes, let me use a Yoruba language. Sometimes lọ́pọ̀lọpọ̀ ìgbà when we make a mistake tá a bá ti and we ṣàṣìṣe, don't want to acknowledge that we make a mistake, a fẹ́ faramọ́ pé a ṣàṣìṣe. we will now say, may God teach us how to know how to do things. àwa sọ pé kí Ọlọ́run máa kọ́ wa láti lè mọ bá a ṣe ń ṣe ohun gbogbo. Ọlọ́run kọ́ wa máa ń ṣe. We have made a mistake. a We ti don't want to say ṣàṣìṣe. we are sorry. a fẹ́ tọrọ gáfárà. May God teach us to know how to do àwa things. sọ pé kọ́lọ́run kọ́ wa mọ̀ ọ́ ṣe. Instead of saying I'm sorry, èyí tó yẹ ká sọ pé mo tọrọ I will àforíjì, make amendments. màá But we ṣàtúnṣe. don't want to acknowledge it. ṣùgbọ́n a fẹ́ In the same way, people don't gbà want pé a to forgive. ṣàṣìṣe. bẹ́ẹ̀ náà ni àwa ènìyàn a You fẹ́ know, when máa they say that, dáríjì. they don't really mean that God should teach them how to know how to do things. They don't really mean it. tí wọ́n bá ti ka àdúrà yìí pé kọ́lọ́run kọ́ They are wọn only láti trying to dáríjì say, kì í ṣe pé ó kúkú tọkàn wọn wá. I'm doing my best. wọ́n kàn ń gbìyànjú àti sọ pé mò ń And sa I ipá can't do mi anything níwọ̀nba more than what I've done. bí o sì lè ṣe ju èyí tí mo ti ṣe yìí lọ. In the same way, lọ́nà kan náà it's only God that can forgive. pé Ọlọ́run nìkan ló lè dáríjì tán I pátápátá, can't forgive anybody. mi ò lè dáríjì ẹnikẹ́ni. And the sentence is so clear. ẹsẹ̀ yìí ó sì hàn gbangba. God expects us just as we have received forgiveness or redemption by the power of the resurrection. gẹ́gẹ́ bá a ṣe gba ìdáríjì níbi ìràpadà nípasẹ̀ àjíǹde. And when we now, children of God can now fall into sin, fall into errors daily. ó wá ṣeé ṣe fún ọmọ Ọlọ́run àbí onígbàgbọ́ láti ṣubú sínú ẹ̀ṣẹ̀ bóyá lójoojúmọ́. God expects us when we are coming to God and asking God to forgive us that we should forgive others also. ohun tí Ọlọ́run fẹ́ látọ̀dọ̀ wa nígbà tá a bá ń bọ̀ níwájú Ọlọ́run wá fún àwọn ìdáríjì ẹ̀ṣẹ̀, ó tọ́ fún wa láti dáríjì àwọn ẹlòmíràn, ká dáríjì ká sì gbàgbé. We'll be talking about that when we get there. a máa sọ̀rọ̀ nípa ilé nígbà tá a bá débẹ̀. People have adulterated the sentences of the Lord Jesus Christ. ohun tí mò ń sọ ni pé àwọn ènìyàn wọ́n ti sọ ẹsẹ̀ yìí But bí our àmúlùmálà point wọ́n ti fi kún. Emphasis tonight is your kingdom come.
ọ̀tọ̀ ohun tá a fẹ́ gbéyẹ̀wò láṣálẹ́ yìí ni kí ìjọba rẹ. Brother Yeah. John, commenting on the book of Matthew, he said there are three words that interpret to mean the same thing. There is a Greek word used for three words in the Bible. The same Greek word is used for three things in the Bible. ọkùnrin tí wọ́n dárúkọ yìí ó sọ ọ̀rọ̀ mẹ́ta kan tó ní mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ní èdè gíríkì tí wọ́n lò fún un pé nǹkan kan náà ló túmọ̀ sí. The Greek word, one Greek word is used for those three things. èdè gíríkì kan yìí náà lò fún ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Thank you. Kingship, reign, and kingdom. The same Greek word is used anywhere in the New Testament for the three words. ọba jọba àti ìjọba pé èdè gíríkì kan náà lò fún mẹ́tẹ̀ẹ̀ta yìí níbikíbi tá a bá ti rí nínú He also went májẹ̀mú further tuntun. than looking at those three words. ó tẹ̀síwájú pé tá a bá ń wo ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí. In this prayer, the term reign is the best word to be used here. Reign. pé nínú àdúrà olúwa yìí ó ní jọba ni èdè tó dára jù láti lò Thank you. níbẹ̀. And because the reign of the Messiah pé ìjọba mìsáyà from the law, láti ní òfin particularly during the days of the apostasy of Israel, pàápàá nígbà táwọn ọmọ Ísírẹ́lì padà sẹ́yìn. it has been the desire of all Jews that the Messiah is coming. All devout Jews up to today, they are expecting the reign of the Messiah, the Gbogbo- kingdom of the Messiah. gbogbo àwọn olùfọkànsìn Júù ló ń retí ìjọba ti mìsáyà ti Jésù All of them, gbogbo wọn pátápátá. all devout Jews are waiting for the kingdom. gbogbo àwọn olùfọkànsìn Júù pátápátá náà ń retí ìjọba And Jésù when Kristi. Jesus came, when John came and Jesus followed, nígbà tí Jòhánù wá tí Jésù sì tẹ̀lé their preaching was focused on the kingdom. ìwàásù àwọn méjèèjì ó dá lórí ìjọba. They even said the kingdom is at hand. wọ́n tilẹ̀ sọ pé ìjọba náà wà ní ó súnmọ́ Let's tòsí. look at some Bible verses before I go to where I'm going. ẹ Luke, jẹ́ ká wo àwọn ẹsẹ̀ kan tó Luke lọ. chapter 23 verse 51. Luke 23 verse 51. ìwé Lúùkù orí kẹtàlélógún ẹsẹ̀ ìkọkànléláàádọ́ta rẹ̀. Quickly, òun kò bá wọn ní òun ní ìmọ̀ àti ìṣe wọn ará Arimatia ìlú àwọn Júù kan ẹni tó ń pẹ̀lú retí ìjọba that Ọlọ́run. was one of the people that buried Christ. This Ìkan nínú man àwọn- was expecting the kingdom of God. That is a devout Jew, a devout worshipper, expecting the kingdom. I'm only emphasizing that every devout Jew was expecting the kingdom. ọkùnrin yìí ó ń retí ìjọba Kristi lóhun tó ohun tí mò ń gbìyànjú àti sọ níbí ni pé gbogbo àwọn olùfọkànsìn Júù ló ń retí ìjọba yìí bákan In náà. Matthew chapter 15, ní ìwé Mátíù orí verse kàndógún 53. ẹsẹ̀ ìkẹtàléláàádọ́ta rẹ̀. ìwé Mátíù orí kàndógún Verse 53. ẹsẹ̀ ìkẹtàléláàádọ́ta 43. Yes, ẹsẹ̀ ìkẹtàlélógójì. 43. Matthew ìwé 15. Mátíù orí kàndógún ẹsẹ̀ ìkẹtàlélógójì. Yes, that's a wrong check mark. That could be my error in my typing. I'm sorry. And correct that. Check mark. But my emphasis is in what Luke has spoken. Mark 15. Check mark. Check mark. Is it 43? Thank you. It's Mark. I'm sorry. ìwé Máàkù ni. It's my error. Jósẹ́fù ará Arimatia Yes. ọlọ́lá ìgbìmọ̀ Thank you. ẹni tó ti kára rẹ̀ pẹ̀lú retí ìjọba Ọlọ́run. Expecting the kingdom of God. ohun Expecting retí the ìjọba kingdom. That's the language I Ọlọ́run want to bring out èdè tí mo there. fẹ́ mú jáde níbẹ̀ All kan the nìyí. both Jews were expecting the kingdom of God. gbogbo àwọn olùfọkànsìn Júù ló And ń retí according ìjọba to Ọlọ́run. Matthew chapter 4, gẹ́gẹ́ bí in àkọsílẹ̀ Matthew Mátíù chapter orí 3, kẹrin. verse 2, John the Baptist preached that the kingdom of God or the kingdom of heaven is at hand. And Jesus collaborated this in Matthew chapter 4, verse 17. Look at those two verses. Mátíù Look at orí those kẹta two ẹsẹ̀ verses. ìkejì. So that Jòhánù we sọ can pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ níbẹ̀. Yes. Jésù Olúwa náà sọ bẹ́ẹ̀ ní ìwé Mátíù orí Pardon. kẹrin ẹsẹ̀ láti ìgbà kẹtàdínlógún. náà Yes, ni Jésù bẹ̀rẹ̀ sí wàásù wípé yes, ẹ ronúpìwàdà yes. nítorí ìjọba ọ̀run kù sí That dẹ̀dẹ̀. the kingdom of heaven is at hand. pé ìjọba The ọ̀run same kù sí language dẹ̀dẹ̀. John the Baptist emphasized. What are we bringing out? Number one, ohun tí à ń gbìyànjú láti mú jáde níbí the nìyí. kingdom that was at hand. Jesus made us to know that the kingdom begins in you. ìjọba ọ̀run tó kù sí dẹ̀dẹ̀ yìí Jésù ń jẹ́ kó yé wa pé ìjọba yìí ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa I want us gan. to understand what Jesus was saying by saying
thy kingdom come. Mo fẹ́ kí òye Asking us to pray about. ohun tí Jésù ń fẹ́ kó yé wa nígbà tó sọ pé kí ìjọba rẹ̀ kí ó dé, ohun tó fẹ́ ká gbàdúrà nípa rẹ̀ The mo fẹ́ kó yé wa. reign of God begins in human beings. That is Christ in you, according to Paul, the hope of glory. Ìjọba Ọlọ́run ó bẹ̀rẹ̀ lórí àwa ènìyàn gan-an, ìyẹn gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Paul pé ìrètí Kristi nínú wa ìrètí ògo. Luke chapter 17. Ìwé Lúùkù The orí beginning of his kẹtàdínlógún, reign. ìbẹ̀rẹ̀ ìjọba rẹ̀, The revelation of God in man. Luke 17. Ọlọ́run nínú ènìyàn. 10. Ìwé Lúùkù orí 20 kẹtàdínlógún. and 21. Luke 17, 20 and Ìwé 21. Lúùkù orí nígbà tí àwọn kẹtàdínlógún. Farisí bíi pé Ẹsẹ̀ ogún sí kọ̀ọ̀kan. nígbà wo ni ìjọba Ọlọ́run yóò dé. Can you see? They asked him, when will the kingdom of God come? Ó dá wọn lóhùn pé Jesus answered them. ìjọba Ọlọ́run kì í wá pẹ̀lú àmì. Bẹ́ẹ̀ ni wọn kì yóò wí pé kíyèsí níhìn tàbí kíyèsí lọ́hùn-ún. And wonders, it is not nobody will tell you, the kingdom of God is here. The kingdom of God is in that seat. The kingdom of God is there. No. Sáà wò ó, Look at it. ìjọba Ọlọ́run ń bẹ nínú yín. The kingdom of God inside you. Ìjọba Ọlọ́run Begins in you. ó bẹ̀rẹ̀ láti inú yín So látọ̀dọ̀ the yín announcement gangan. of the Lord Jesus Christ, Ìkéde Jésù Kristi which yìí he backed up with the parables of the kingdom. tó fi òwe ìjọba gbè lẹ́yìn. In Matthew chapter 13 particularly, where he talks of the parables of the kingdom of heaven, that is Christ inside man, Christ in you, according to Paul. Pàápàá nínú Mátíù orí kẹtàlá tó fi òwe ìjọba ọ̀run tó fi gbà lẹ́sẹ̀ tó sọ wípé ìjọba Ọlọ́run pé ó ń gbé inú wa gan, pé inú wa gan ló ti bẹ̀rẹ̀. Those parables are the parables of the sower, you remember? Sowing the seed, some on this and one on a good ground. That is the kingdom of heaven inside man, the kingdom of God living in man. Nígbàgbé pé òwe afúrúgbìn ní orí kẹtàlá yìí ń sọ̀rọ̀ nípa ohun tó ṣáà ń fìdí rẹ̀ múlẹ̀ níbẹ̀ ni pé ìjọba ọ̀run pé inú ènìyàn gan ló ń gbé pé ó bẹ̀rẹ̀ nínú wa. Thank you. One of them is parable of the sower, parable of the tears, parable of the mustard seed, and so on. Ìkan nínú wọn ni òwe afúrúgbìn, òwe èpò àti Alikama. bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. When you read all of them, they are illustrating that the kingdom of God begins in man. Tá a bá wá kà á tó yí wa dáadáa rí i pé ohun tó ń fìdí rẹ̀ múlẹ̀ ńbẹ̀ ni pé ìjọba Ọlọ́run ó bẹ̀rẹ̀ nínú ènìyàn. So at the time Jesus was on earth, nígbà tí Jésù Kristi wà láyé, that kingdom has not started. ìjọba yìí ò tí ì bẹ̀rẹ̀. He was announcing that it was at hand. Ó kàn ń sọ fún wọn nígbà náà pé ó kù sí dẹ̀dẹ̀. That kingdom began in man on the day of Pentecost. Ìjọba yìí ó bẹ̀rẹ̀ nínú ènìyàn ní ọjọ́ Pentecost. That was when Jesus died, rose, and the blood was accepted in heaven. Nígbà tí Jésù Kristi kú tó jíǹde tó gbé ẹbọ lọ sókè. God changed the order and he brings heaven down into the heart of man. Ọlọ́run wá pa ìlànà dà, ó wá sọ ọ̀run kalẹ̀ sínú ọkàn ènìyàn. So, like we all know in the scriptures, bí gbogbo wa ṣe mọ̀ nínú a Bíbélì. replica of the temple of Solomon, a replica of the Ark of Covenant or the tabernacle in the wilderness now comes to live in man. Àpẹẹrẹ tẹ́ḿpìlì Sólómọ́nì, àpẹẹrẹ àpótí ẹ̀rí òun ni Ọlọ́run wá gbé kalẹ̀ sínú ènìyàn. You remember again Àrántí when the Ark or the tabernacle was being built in the wilderness. Nígbà tí wọ́n kó àpótí ẹ̀rí àti àgọ́ nínú aginjù. God told Moses, do these things according to the pattern that you have seen above. Ọlọ́run sọ fún Mósè pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó ti rí lókè náà ni kó ṣe àwọn nǹkan wọ̀nyí. And the same pattern was the temple of Solomon built. Bákan náà ni a ṣe kọ́ tẹ́ḿpìlì Sólómọ́nì. According to the prophets, which was repeated by the Messiah Stephen, God does not live in houses made with hands. Gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ pé tí Sífánù náà tó tún gbá nídìí pé Ọlọ́run ò kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. Particularly in Isaiah chapter 66 verses 1-2. Pàápàá nínú ìwé Àìsáyà orí kẹrìndínláàádọ́rin. God is not interested in physical things or material things
not in the act, not in sacrifices, not in offerings. This I will only look at. Ọlọ́run ò wo nǹkan tí a fojú rí, kò wo ọwọ́ ènìyàn, kì í gba nǹkan tí èèyàn fọwọ́ ṣe. Ó lélẹ̀ mi ó wò, onírò ègbè ló jẹ́ ọkàn tó ń wárí sí ọ̀rọ̀ mi. That God is not looking at physical things or what you have or what you do not have, but this I will observe, a contrite heart man that is trembling at my word. As it is written, Gẹ́gẹ́ bí a ti kọ, heaven is my throne, bí ọ̀run ni ibùgbé mi, and the earth is my footstep. ayé sì ni àpótí There ìtìsẹ̀ is mi. no house, there is no house anybody can build for me. Ẹnikẹ́ni ò lè kọ́ ilé kankan fún mi. There God was emphasizing that his intention is to live in the heart of man. Ibi Ọlọ́run tẹnumọ́ yìí pé ohun èròǹgbà ọkàn tòun ni kóun gbé nínú ọkàn What ènìyàn. are we talking tonight? Kí ni nǹkan tá à ń sọ láṣálẹ́ yìí? Understand the mind of Christ. Kí ọkàn Ọlọ́run kó lè yé wa. He said we should pray thy kingdom come. Tó bá ní nígbà tó ní ká gbàdúrà yìí pé kí ìjọba rẹ̀ kí ó dé. Asking us to pray that the revelation of Christ should be made into the heart of man. Ohun tí ó ń sọ níbẹ̀ ni pé kí ìfihàn Kristi Jésù ká fi hàn nínú ọkàn ènìyàn. Colossians chapter 1 Ìwé Kólósè orí kìíní verse 26 and 27 will clear what I'm trying to say. ẹsẹ̀ ní ohun ìjìnlẹ̀ tí ó ti farasin ìkẹrìndínlọ́gbọ̀n. It's a mystery that God has kept láti ayérayé before the creation of the world. God has kept this secret hidden. àti láti ìrandíran. One generation to the other could not understand what was in the mind of God. ṣùgbọ́n tí a fi hàn nísinsìnyí fún àwọn ènìyàn mímọ́ rẹ̀. God now reveal it today to the holy people, the ministers of God in the New Testament. àwọn ẹni tí Ọlọ́run fẹ́ láti fi ọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ yìí láàrin àwọn kèfèrí hàn fún. Now decided to reveal the riches of this glory among we Gentiles. tí í ṣe Kristi nínú yín. That revelation is Christ in you. ìrètí ògo. When we are talking of the glory of God in the tabernacle, God has been expecting, like I said in one of my lectures in recent times, that God wants to see His glory in man. The glory that covered the tabernacle, the glory that was walking with Israel in the wilderness, that glory should now be in you when God comes and lives in you. Ògo Ọlọ́run tó bo àgọ́ ní ìgbà náà nígbàkúgbà tí Ọlọ́run bá ti wá ń gbénú wa ògo yìí náà gẹ́gẹ́ á wá bo àwa náà pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ kí ògo yìí kó farahàn nínú ènìyàn ó sì wá bo àwa gan. When the revelation of Christ, according to Paul in Galatians chapter 1, I think verse 16. Ní ìwé Gàlátíà orí kìíní ẹsẹ̀ ìkẹrìndínlógún. He said he was a Jew, he knew the law, he knew everything, but a time came, God revealed his láti fi ọmọ rẹ̀ hàn nínú mi. God must reveal his son in you. Ọlọ́run gbọ́dọ̀ fi ọmọ rẹ̀ hàn nínú wa. The Son of God in the heart of man. Ìfihàn ọmọ Ọlọ́run ní ọkàn ènìyàn. God's glory. Òun ló mú ògo Ọlọ́run wá. Jesus said, thy kingdom come. Nígbà tí Jésù sọ wípé kí ìjọba rẹ̀ kí ó dé. Now pray that the glory of God should visit every human being on earth. Pé a ní láti gbàdúrà pé kí ògo Ọlọ́run kó bẹ gbogbo ènìyàn wò nínú ayé. God's kingdom. Ìbẹ̀rẹ̀ ìjọba Ọlọ́run leléyìí. This continues, it accumulates. The end result is finally when the kingdom of God himself is now brought down from heaven to live on earth. That tabernacle is brought down. Àkójọpọ̀ gbogbo rẹ̀ ni pé àgọ́ yìí gan àwa sọ̀ ọ́ kalẹ̀. Revelation chapter 1 verse 15. Ìwé ìfihàn orí kìíní ẹsẹ̀ ìkàndógún. The kingdom of God begins right now in you. Pé ìjọba Ọlọ́run ó ti bẹ̀rẹ̀ nínú wa gan nísinsìnyí. Only when Christ is revealed in you that the kingdom has started. Ìgbà tí a bá ti wá fi Jésù hàn nínú wa ni ìjọba yìí bẹ̀rẹ̀. And all men will now be in the final kingdom. Revelation 1:11-15. Revelation 11:15. Ìwé ìfihàn orí kọkànlá ẹsẹ̀ ìkàndógún. Revelation 11 verse 15. áńgẹ́lì keje sì fún ìpè. Yes. a sì gbọ́ ohùn ńlá láti ọ̀run wá. It's the blowing of the seventh trumpet. You are reading. wípé Yes. ìjọba ayé di ti Olúwa wa. The whole kingdom of the world has become that of the Lord. àti ti Kristi rẹ̀. And that of Christ. òun ó sì jọba láé àti láéláé. That is when the whole kingdom of the world now becomes that of Christ. Nígbà yìí ni gbogbo ìjọba ayé ti di ti Jésù Kristi. Now the kingdom of the
world is not yet in the hand of Christ. ṣùgbọ́n nísinsìnyí ìjọba ayé yìí kì í tí ì ṣe ti But Jésù. the kingdom of God begins in every human being that believes in Christ. ṣùgbọ́n ìjọba Ọlọ́run ó bẹ̀rẹ̀ nínú ọkàn ẹnikẹ́ni tó bá ti gba Jésù Kristi gbọ́. God now begins to gather men for the kingdom. Ọlọ́run wá ń kó àwọn ènìyàn jọ fún ìjọba náà. Finally, the whole world will become the kingdom of Christ that king. The kingdom of God and Christ that king. lákòjọpọ̀ gbogbo rẹ̀ gbogbo ayé yìí á wá di ìjọba Jésù Kristi. And that is yet of the future. ìyẹn ó sì wà lọ́jọ́ iwájú. When it's now saying, pray that thy kingdom come. nígbà tá a bá wá ń sọ pé ká gbàdúrà pé kí ìjọba rẹ̀ kí ó dé. You now pray that people should be born again. àdúrà tó yẹ ká máa gbàgbọ́ ni pé kí àwọn ènìyàn kó di àtúnbí. God, reveal yourself to people. Ọlọ́run fi ara rẹ̀ hàn àwọn God, ènìyàn. come and live in men. Olúwa Ọlọ́run wa máa gbé nínú mi. Take over the government of this world. gbàṣàkóso ìjọba ayé yìí. Christ, come and reign in this world. Jésù wá jọba nínú ayé That's yìí. what exactly Jesus was telling us. ohun tí Jésù fi kọ́ wa níbí gan nìyí. According to Stanford, he said this reign of Christ is sure, very sure. ọkùnrin tí wọ́n dárúkọ yìí ó ní God can withstand it. ìjọba Ọlọ́run yìí pé ó dájú kò sí agbára ayé kan tó lè kojú rẹ̀ gbogbo wa la sì mọ eléyìí. The coming of the kingdom. kò sí ẹni tó lè bá ìjọba Ọlọ́run tó ń bọ̀ tákàn gbọ̀n. Nobody can stand on his kò way. sẹ́nìkan tó lè dúró lójú ọ̀nà rẹ̀. That world, what does he want us to do? kí ni ohun tí ó ń fẹ́ ká ṣe ní ìgbà náà? Let's go a bit further. ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀. Psalm 2. orin Dáfídì orí kejì 8. ẹsẹ̀ ìkẹjọ. Let's read the Bible so that I can explain what I'm trying to say. Verse 2. orin Dáfídì. béèrè lọ́wọ́ mi Yes. èmi ò sì fi àwọn orílẹ̀-èdè fún ọ ní ìní rẹ. That was a prophecy about Christ. àsọtẹ́lẹ̀ nípa I will Jésù give Kristi you the nìyí. nations as your heritage. pé màá fi àti àwọn orílẹ̀-èdè àpín fún ọ ilẹ̀ ní bí ìlú. ọrọ̀ ilẹ̀ rẹ. Thank you. In other words, I'm going to give you men of all nations. They become yours. lọ́nà mìíràn ohun tó ń sọ ń bẹ̀ ni pé gbogbo àwọn ènìyàn tó ń gbé nínú àwọn orílẹ̀-èdè yìí á di I tìrẹ. will make them to become yours. màá sọ wọ́n di tìrẹ. Bring people to you and they become your own inheritance. màá kó àwọn ènìyàn wá sọ́dọ̀ rẹ̀ wọ́n á sì di ìní rẹ. Paul used in Ephesians chapter 1. ìlú èdè yìí náà ni Paul lò ní Éfésù orí kìíní. What God had in mind from the foundation of the world pé ohun tí Ọlọ́run ní lọ́kàn láti ìpilẹ̀ṣẹ̀ ayé is to adapt us to become God's children kó lè sọ wá di ọmọ and make us his inheritance. ká wá di ogún Ọlọ́run. Adéyìnrere. we become his inheritance. pé a di ìní Ọlọ́run. ẹni tí ó ti yàn wá tẹ́lẹ̀ sí ìsọdọmọ. God's initial purpose before the world began is that we should all become children, sons. nípa Jésù Kristi fún ara rẹ̀. Sons of God without meeting Christ, without being born again, without belonging to Christ. You are reading. gẹ́gẹ́ bí ìdùnnú ìfẹ́ rẹ̀. That is the will of God, is the purpose of God, is the mind of God. Yes. fún ìyìn ògo oore ọ̀fẹ́ rẹ̀. Yes. èyí tí ó dàlù wá nínú àyànfẹ́ ẹnì. nínú ẹni tí àwa ní ìràpadà wa nípa ìjọ rẹ̀. We are redeemed. We are redeemed through the blood of Jesus. ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. Our sins are clear. Yes. gẹ́gẹ́ bí ọrọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. The word of His grace. Yes. èyí tí ó sọ di púpọ̀ fún wa nínú gbogbo ọgbọ́n àti òye. Through His wisdom and His manifold knowledge, He made it abundantly unto us. Yes. ẹni tí ó ti sọ ìjìnlẹ̀ ìfẹ́ rẹ̀ di mímọ̀ fún wa. gẹ́gẹ́ bí ìdùnnú rẹ̀. Yes. èyí tí ó ti pinnu nínú rẹ̀. You are reading. fún iṣẹ́ ìríjú ti kíkún àkókò náà. Yes. kí ó lè kó ohun gbogbo jẹ nínú Kristi. You are reading to verse 11. Yes. ìbá ṣe èyí tí ń bẹ nínú àwọn ọ̀run tàbí èyí tí ń bẹ ní ayé àní nínú rẹ̀. Yes. nínú ẹni tí a fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú. Made His inheritance. àwa tí a ti yàn tẹ́lẹ̀. Those of us, God has had us in mind from the beginning, will now become Christ's inheritance through the work of redemption. pé a di ìní Ọlọ́run àwọn ẹni tí Ọlọ́run ti ní lọ́kàn nípa ètò ìràpadà. Read verse 11 in English. Therefore, Yes. remember that at one time you were Gentiles. You are reading verse 2. You are reading chapter 2. I'm reading verse chapter 1. Chapter 1, not chapter 2. Ephesians 1, not 2. Verse 11. In him, In Him, we also were made God's heritage, we become God's heritage. Portion. God's inheritance. We are- God's heritage. a di ìpín God's Ọlọ́run. inheritance. You are reading.
we obtained our inheritance. Yes. For we are seeing. Look at the language. We obtain an inheritance. Yes. Àgbà For yìí. we are the foreordained, chosen, We have and been appointed. ordained. We have been appointed for that before the Beforehand. foundation of the world. Bí a ti yàn wá ṣáájú The ìpilẹ̀ṣẹ̀ language ayé. of Psalm 2 verse 8 is that I will make all nations to be your inheritance. Èdè orin Dáfídì orí kejì ẹsẹ̀ ìkẹjọ yẹn ó ń sọ wípé òun á sọ gbogbo àwọn ènìyàn ayé yìí di ìní rẹ̀. Become Christ's inheritance. Wọ́n á di ìní Jésù Kristi. Only be Christ's inheritance when they are redeemed and their sins are clear. Wọ́n sì lè di ìní Jésù nígbà tá a bá ti rà wọ́n padà tá a fi pa ẹ̀ṣẹ̀ So wọn the rẹ́. work of redemption that makes human beings to be God's inheritance or God's portion. Iṣẹ́ ìràpadà ló máa ń sọ ènìyàn di ìní Ọlọ́run àbí ohun ìní ti So when he was asking us to pray that the kingdom God comes, Nígbà tó ń sọ fún wa pé ká gbàdúrà pé kí ìjọba rẹ̀ kí ó dé. to pray that people should belong to Christ. Ohun tó ń fẹ́ ká sọ ni ká sọ níbẹ̀ ni pé ká sọ àwọn ènìyàn di ìní ní Ọlọ́run. Man should become God's inheritance. Kí Jésù kó jọba nínú ọkàn àwọn ènìyàn káwọn ènìyàn wá di ìní Ọlọ́run. He said the whole world, God is in the presence of whom every member of the family of the whole world is named. God knows every family of the world one after the other. Nínú ìwé Éfésù orí kẹta ẹsẹ̀ ìkàndógún pé Ọlọ́run mọ gbogbo ènìyàn tó ń gbé inú ayé yìí pé Ọlọ́run dá wọn mọ̀ nínú ẹbí kọ̀ọ̀kan. Paul said we should kneel down and pray. Pọ́ọ̀lù ní ká kúnlẹ̀ ká gbàdúrà. Verse 14 and 15. Éfésù orí kẹta nítorí ìdí èyí ni mo ṣe ń fi eékún mi kúnlẹ̀ We should now pray. Yes. fún bàbá olúwa wa Jésù Kristi Yes. orúkọ ẹni tí a fi ń pe gbogbo ìdílé tí ń bẹ ilé ọ̀run àti ilé ayé. Families of the earth is named, is mentioned. Yes. God now wants Christ to be revealed in every family of the world. We should go on our knees as Paul prayed that every family of the world should become Christ's inheritance. Tí a bá wá ń fẹ́ kí gbogbo ènìyàn ayé yìí kó di ìní Jésù Kristi, a ní láti lọ lórí eékún wa ká gbàdúrà pé kí kán lè di ìní Jésù Kristi. And that prayer means thy kingdom come into the heart of man. Àdúrà náà sì tún sì nìyí pé kí ìjọba rẹ̀ kí ó dé sí ọkàn àwọn ènìyàn. In Acts chapter 4, Ìṣe àpọ́stélì orí kẹrin. let's look at the way the apostles put it when they were praying to God. Ẹ jẹ́ ká wo bí àwọn àpọ́stélì ṣe ọ̀nà táwọn gbégbà nígbà tó ń gbàdúrà. We are talking is we are praying that people should be saved. Àdúrà. People should become Christians. People should be redeemed. People's sins should be forgiven. People should be born again. Àdúrà pé kí ìjọba rẹ̀ kí ó dé tí à ń sọ yìí ni pé kí àwọn ènìyàn kan rí ìgbàlà ká dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n kán wá sí ọ̀nà ìjọba ọ̀run yìí. Ẹsẹ̀ ìkẹrìnlélógún. nígbà tí wọ́n sì gbọ́ Yes. wọ́n fi ọkàn kan gbé ohùn wọn sókè sí Ọlọ́run Now pray to God. Yes. wọ́n sì wí pé What was their prayer? Olúwa God ìwọ tó dá ọ̀run òun ayé created heaven and earth àti òkun and the sea. àti ohun gbogbo tí ń bẹ nínú wọn. In the world, they are made by you. ìwọ nípa ẹ̀mí mímọ́ Yes. tí ó tẹ Dáfídì bàbá wa ìránṣẹ́ rẹ̀ wípé Through David the prophet, yes. èéfé táwọn kèbèrè fi ń bínú Why are the nations reign? Yes. àìsí àwọn ènìyàn ń gbèrò wọn sán. And they gather together and they plan evil. He was reading Psalm 2. Yes. àwọn ọba ayé dìde Yes. àti àwọn ìjòyè kó ara wọn jọ sí Olúwa They now plot against the Lord. You are reading. àti sí Kristi rẹ̀ Against Christ. nítòótọ́ sáà ni Yes. sí Jésù ọmọ mímọ́ rẹ̀ They are fighting Christ. Yes. ẹni tí ìwọ ti fi òróró yàn Yes. The one you have appointed and anointed. Yes. àti Hẹ́rọ́dù Yes. àti Pọ́ńtì Pílátù All of them, they gather together. Herod, Pontius Pilate, and all the others, they killed him. You are pẹ̀lú àwọn kèfèrí yes, and àti àwọn ènìyàn Ísírẹ́lì péjọ sí i they killed him. Yes. láì ṣe ohunkóhun tí ọwọ́ rẹ̀ They did what they wanted and they killed him. àti ìmọ̀ rẹ̀ ti pinnu ṣáájú pé yóò ṣẹ. Yes. ìjọ nísinsìnyí Olúwa Yes. kíyèsí ìkìlọ̀ wọn. Look at, they are now harassing the church. They are harassing us, the apostles. They are harassing your disciples. They are harassing your children. Yes. pèsè fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ Give your children the power láti máa fi ìgboyà gbogbo sọ ọ̀rọ̀ rẹ to use to preach your word with boldness. kí ìwọ sì fi nínú ọwọ́ rẹ ṣe dídá ara Go forth and set your hand with signs and wonders. àti kí iṣẹ́ ìyìn àti iṣẹ́ ìyanu kí ó máa ṣe ní orúkọ Jésù ọmọ mímọ́ rẹ. So that the world can know you and be born again.
That was the prayer of the apostles. àdúrà àwọn àpọ́stélì That nìyí. thy kingdom come, they pray that God, it is time for you to defend so that the whole world will become your inheritance. bí àwọn ṣe gbàdúrà kí ìjọba rẹ̀ kí ó dé nìyí pé gbogbo ayé yìí á di òní ìwọ ọlọ́run. Chapter 3, let us hear what Paul was saying. tẹsalóníkà kejì orí kẹta Verses 1 and 2. láti ẹsẹ̀ ìkíní sí kejì. Second Thessalonians chapter 3. tẹsalóníkà kejì orí kẹta láti ẹsẹ̀ ìkíní sí. lákòótán ará Yes. ẹ máa gbàdúrà fún wa Pray for us. kí ọ̀rọ̀ olúwa lè máa sáré That the word of God in our mouth should move from village to village, from city to city, from town to town, that people should hear the word and be born again. tí ó sì jẹ́ àyìn lógo. That anywhere the word of God goes, the glory of God will be manifested there. Amen. That people should be born again. àní gẹ́gẹ́ bí ó ti rí lọ́dọ̀ yín. As the word that brings glory to you, the word of God will bring glory of God to other people. Are you listening to me? Praise the Lord. ẹ̀kẹ́ hallelujah. Are you getting my message? ṣé ohun tí mò ń sọ yé wa díẹ̀? If God's word has bring glory of God to your life, the word of God should bring glory of God to other people. pé kí ọ̀rọ̀ ọlọ́run tó bá ti mú ògo ọlọ́run wá sí ayé wa ó yẹ kí ọ̀rọ̀ ọlọ́run náà kó mú ògo ọlọ́run kó mú ọ sí ayé àwọn ẹlòmíràn. Kingdom come into the life of other people. pé àdúrà wa ní láti jẹ́ pé kí ìjọba ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé àwọn ẹlòmíràn. Bí mo yẹ sọ ní ìbẹ̀rẹ̀ kọ́ yìí. Pray for Kent. Pray for God. alàgbà Paul ti sọ ó kọ́ wa pé ká gbàdúrà fún àwọn ìjọba àwọn ènìyàn And all ìṣìpẹ̀ ẹ̀bẹ̀ àti gbogbo àdúrà ní ẹsẹ̀ ìkẹrin. God is willing. God is willing that Ó wu Ọlọ́run. every man be saved. pé kí gbogbo ènìyàn kó rí ìgbàlà. So when we are saying that kingdom come, God wants us to pray for the salvation of the lost. tá a bá ti ń sọ̀rọ̀ nípa kí ìjọba rẹ̀ kí ó dé ohun tí àdúrà tí ọlọ́run fẹ́ ká gbà ní fún ìgbàlà àwọn ẹni tó ti nù ìyípadà àwọn ẹlẹ́ṣẹ̀ Be born again. kí àwọn ènìyàn kan di We have àtúnbí. to pray for evangelism of villages, our community, villages, towns, and the whole world. a ní láti máa gbàdúrà fún ìwàásù ìrere ní àwọn agbègbè wa ní àwọn ìlú kéréje-kéréje àti gbogbo àgbáyé. The street you are living, pray that they should be saved. àdúgbò ibi tá à ń gbé ká gbàdúrà kí iṣẹ́ ìgbàlà kó ṣẹ̀ níbẹ̀. Your co-tenants, àwọn alábàágbé wa pray and take steps for the salvation of their soul. ká gbàdúrà ká tún gbé ìgbésẹ̀ fún ìgbàlà ọkàn wọn. And that is you are bringing God's kingdom to this, to your community and to your house. ìyẹn túmọ̀ sí pé à ń mú ìjọba ọ̀run wá sí àdúgbò wa bí ilé wa. Your siblings and all your relations, let thy kingdom come into their life. You are praying for their salvation. àwọn ẹbí wa àwọn alájọgbé wa ní tá a bá ti gbàdúrà yìí ni pé à ń mú ìjọba ọ̀run amúsọ̀kalẹ̀ sínú ọkàn wọn. ẹ wo báwọn ọmọ orílẹ̀-èdè yìí ṣe ń hùwà báyìí wọ́n ṣe ń pànìyàn Everything that is happening in the country today. wọ́n ṣe ń hùwà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí lónìí. We all say this is the devil. ìgbà tán bá ti hùwà kan à sọ pé èsì tún dé. And God now wants Christ to replace the devil, a man. ọlọ́run wá ń fẹ́ kí jésù kó dípò èṣù yìí nínú ènìyàn. In your relation, God should Christ replace the devil. nínú ìhùwàsí wa jésù ń gbọ́dọ̀ dípò èṣù níbẹ̀. Your relation that drink illicit gin and became naked and beat his wife, divorced his wife, the devil is reigning there. àwọn ẹbí wa bóyá ọ̀mùtí ni tóhun tí yóò tá bọ́ sọ́ọ́lẹ̀ àbí tá lù ìyàwó rẹ̀ èṣù ló sì ń jọba níbẹ̀. Pray, let your kingdom come. pé ká gbàdúrà kí ìjọba rẹ̀ kí ó dé. Christ reign in my brother's life. kí jésù kó wá jọba nínú ayé arákùnrin Christ mi. reign in my husband's life. kí jésù kó wá jọba nínú ayé ọkọ mi. The behavior of this man is satanic. ìhùwàsí ọkùnrin yìí tèṣù ni. This man is held in captivity by Satan. a ti kó ọkùnrin yìí ní papámọ́ra nínú èṣù tí kò ní papámọ́ra. Let your kingdom come. ká gbàdúrà jẹ́ kí ìjọba rẹ̀ kí ó dé. That was relevant to their apostles and was working wonders in their days. àdúrà yìí àwọn àpọ́sítélì lò ó ní ìgbà tí wọ́n ó sì ṣiṣẹ́ fún wọn pẹ̀lú. Be relevant today. ó sì ń ṣiṣẹ́ títí dòní náà. Be important today. ó sì ṣe pàtàkì náà lónìí. Pathetically, that Pàápàá jùlọ. aspect of the prayer is dying very fast in the church. abala àdúrà yìí ó ń kú lọ nínú ìjọ lónìí. There is less concern for the salvation of our neighbors, for the salvation of our relations, for the salvation of our community. There is less concern. We pray less
about it in prayers. ó ti dàbí pé ìgbàlà àwọn alábàágbé wa ìgbàlà àwọn arádùúgbò wa àbí àwọn ẹbí wa gan ó ti ń di ohun àìkàsí tá a kì í gbàdúrà nípa rẹ̀ mọ́ lónìí. Let me cite a physical. There is a man. That man is a Christian now. He's in one of the gospel churches in this town. ọkùnrin tí wọ́n ń sọ yìí wọ́n ní ó wà nínú ìjọ oníhìnrere kan níjọ yìí lónìí mi ò fẹ́ dárúkọ. Sometimes I met him at Ijama. I've met him about 2 or 3 or 4 times. mo ti bá pàdé bí ẹ̀ẹ̀mejì mẹ́ta mẹ́rin. He said he was a serious smoker. wọ́n ní ọ̀mùgbó tó ó ti pẹ́ nínú igbó mímu. He said he was anything you can call natural human being in his behavior. gbogbo ìhùwàsí àdánidá pátápátá ló kún sí lọ́wọ́. Their family house at Ijama. nínú ẹbí wọn ní kò sí ìjámọ̀ níbẹ̀ yẹn. That sister has to be my child in Christ. That was his sister because when we were talking, he mentioned his name and he knew that she was my child in Christ. obìnrin kan ládùúgbò wọn níbẹ̀ kan nínú àwọn ọmọ mi nínú Kristi ní ìgbà tẹ́mi pẹ̀lú ọkùnrin yìí sọ̀rọ̀ ó dárúkọ obìnrin yẹn. He said one of the days he went to there was plantation at their backyard. That was where he normally goes and smoke him. pé oko ọ̀gẹ̀dẹ̀ kan wà lẹ́yìn kùlé wọn ibẹ̀ ló ti lọ máa mú gbó rẹ̀. He said one of the days he had gone there to booze and he was just coughing and that sister just came and saw him. ó ní lára àwọn ìgbà tóun máa lọ sínú oko ọ̀gẹ̀dẹ̀ yìí arábìnrin yìí kọ̀ wá lọ́jọ́ kan ló wá rí òun. And one of the days just came and he met the sister on his knees, on her knees, I'm sorry. ó ní ọjọ́ kan ó lóun kọ̀ déédéé débẹ̀ bóyá ó bá obìnrin yìí lórí eku. And he was praying for him. ó wá ń gbàdúrà fún ọkùnrin yìí Mentioning his name. ó ń dárúkọ rẹ̀ That praying and even weeping. pé ó ń gbàdúrà tó tilẹ̀ tún sọkún That gan-an. my brother is smoking and God save his soul. pé arákùnrin mi tó mú gbó yìí gba ẹ̀mí rẹ̀ là. Look at him. What have I done that is causing this my sister to weep? Weeping, really weeping. ó lóun wá wò pé kí lòun ṣe tó wá fà á tárábìnrin mi fi ń sọkún. He owed his salvation to that sister. ìjọ tó wá ń sọ fún mi ó ní ìgbàlà ọkàn òun ó ní látọwọ́ arábìnrin yìí ni. Because he has been praying and weeping seriously. pé ó ti gbàdúrà ó ti sọkún lórí ọ̀rọ̀ òun lọ́pọ̀lọpọ̀ ìgbà. And you know, those things are dying in the church today. nǹkan tá à ń sọ ni pé irú nǹkan báyìí ó ń kú lọ nínú. May God revive us tonight in Jesus' name. ọlọ́run á sọ wá jí ní ìrọ̀lẹ́ yìí lórúkọ Jésù. ọ̀pọ̀lọpọ̀ ìgbà àárẹ̀ àfirẹ́rìn àfiṣeré. The man said he was, when he became born again, he went to deeper life. He said he left the place and finally he said God is the Christ liveth. He had his reasons why he is not in deeper life because that sister is is a wife to a pastor in deeper life. ìgbà tó rí ìgbàlà ó ń lọ sí deeper life ìgbà tó yá ló kúrò níbẹ̀ ó ṣàṣìwánú ìrere What am I títò trying to say ní. is that the prayer, and there are so many. I'm only using that local example because I don't want to be citing European example. There are local examples, and there are people here. People have prayed for you before you were here. mo kàn mọ́mọ́ do àpẹẹrẹ èyí tó súnmọ́ tòsí wa ìmọ̀ye irú rẹ̀ káàkiri ṣùgbọ́n ohun tí mò ń sọ ni pé àwa náà tá a wà níbí lè ní àwọn kan ló kúnlẹ̀ lórí ikú wọn tó gbàdúrà fún wa. The Apostle Adeyemo that have been coming here has been one of those who have been bending his knees on me before I became a Christian. Praying seriously for me and weeping. ẹni tí wọ́n dárúkọ yìí. Dele should be saved. Dele should be saved, and I didn't know. ẹni tí wọ́n dárúkọ yìí ó pẹ̀lú àwọn tó ti kúnlẹ̀ lórí ikú rẹ̀ tó ti gbàdúrà fún èmi náà yìí pé kí n lè rí ìgbàlà sẹ́yìn oṣù mi. Somebody somewhere has prayed for you. ẹnìkan níbìkan náà ó ti gbàdúrà fún ọ. Let thy kingdom come. pé jẹ́ kí ìjọba rẹ kí ó dé nínú ayé ọkùnrin yìí. Honor you can give to God in prayers is to pray and mention the name, members of your family, people in your community. Sometimes the way we behave is as if some people cannot even be saved. ọlá tó ga jù tá a lè fún ọlọ́run nínú àdúrà wa ni ká gbàdúrà fún àwọn ẹlòmíràn pàápàá ká tún máa dárúkọ wọn gan nínú àdúrà wa ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìhùwàsí wa gan bí ẹni pé ẹlòmíràn ò rí ìgbàlà mọ́. That one is already Satan. pé ó ti tán fún ẹnìyẹn ó ti dèṣù. Is there anybody that is Satan that cannot be saved? ṣé ó sẹ́nìkan tó ti dèṣù Is there anybody that cannot be saved? ṣé ẹnìkan wà tó ti dèṣù tọ́lọ́run You ìgbàlà. will be sure that some people you are looking at will just be we are going out, everybody we are preaching. Why are we going out to preach? kí ló dé tá a fi ń lọ síta láti lọ wàásù. Why are we going out to preach? kí ló dé tá a fi lọ ń wàásù níta. Look at Baba, there was one Baba we met at Ijama. No, not Ijama, that Okesho.
That Baba that was baptized and died the second or the third day. You remember the man? Bàbá tó ṣe ìbọmi tó sì kú ní bóyá You all remember the man? ìjọ kẹta. You remember the man? The man was one of the shamans, very strong in shams. Olóògùn tó gbówó kan ni bàbá tá à ń sọ̀rọ̀ But rẹ̀ this yìí. man, you can even write him off. Afẹ́rẹ́ ẹ lè sọ pé ó ti tán fúru ẹni But this bẹ́ẹ̀. man was born again. Ṣùgbọ́n Ọlọ́run ràn án lọ́wọ́ di There are so many of them like that. There was a woman at Iroye. That woman, you know that old woman that have been making chance for people. You know that woman, very close to Baba Oniroye. You remember the woman? And that woman abandoned everything and became a Christian. Ó fi gbogbo nǹkan wọ̀nyí sílẹ̀ ó sì ó So that I am only citing few examples that we have seen as we go out. Nobody is irredeemable. Mo kàn ń ṣàpẹẹrẹ àwọn kọ̀ọ̀kan tá a ti rí kò sí ẹni tó kọjá ìràpadà. And it is the prayer of people that will bring salvation down to them. Àdúrà àwọn ènìyàn láti mú ìgbàlà tọ̀ irú àwọn ènìyàn bẹ́ẹ̀ wá. People have been praying and people still honor prayers. Àwọn ènìyàn sì ń gbàdúrà wọ́n sì bu ọlá fún àdúrà síbẹ̀. God wants you to be happy and be joyful. Ọlọ́run fẹ́ ká jẹ́ onídídùn and be part of his salvation plan. Ká sì darapọ̀ ká sì jẹ́ alábàápín nínú ètò ìgbàlà rẹ̀. That is why he wants you as a disciple to go on your knees and say, let your kingdom come. Òun ló fi fẹ́ àwa gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn ká lọ lórí eékún wa pé kí ìjọba rẹ̀ kí ó dé. There are some people in your family, I will begin from there tonight. Àwọn kan wà nínú ẹbí wa. Among your relations. Láwọn ẹbí wa. Whose lives are causing trouble in your family. Táyé wọn gan dá wàhálà sílẹ̀ nínú ẹbí. When you remember them, you sometimes you forget. Ìgbàkúgbà tá a bá rántí irú àwọn ẹni bẹ́ẹ̀. You don't want to give yourself tension. You don't want to give yourself tension. Torí pé àkọ̀mọ́mọ́ fẹ́ fúnra wa ní wàhálà kankan lórí ọ̀rọ̀ rẹ̀. Are they irredeemable? Ṣé wọ́n kọjá ẹni pé Ọlọ́run lè rà padà ní? Can Christ save them? Ṣé Jésù lè gbà wọ́n là? They are bad. Lóòótọ́ wọ́n burú o. Their behaviours are very bad. Ìhùwàsí wọn burú jáì. Actions bad. Some of them are smokers. Some women go. There are some members of your family that are women that have married up to 5 husbands. Àwọn obìnrin mìíràn gan tilẹ̀ wà nínú ẹbí wa tó ti fẹ́ tó ọkọ bíi 4 àbí 5. Some marry about 2 or 3 husbands and they are still moving out. No husband today and they are still moving from one man to another. Àwọn mìíràn ti fẹ́ lóṣù mẹ́ta tí wọ́n sì dúró tán sì tún tẹ̀síwájú náà. Can't Christ save them? Ṣé irú àwọn ẹni bẹ́ẹ̀ ò lè rí gbàlà mọ́ ni? Some children have become vagabond. Can't they be redeemed? Àwọn ọmọ kan wọ́n ti di tara wọn, wọ́n ti di sáǹsà. Ṣé wọ́n lè di ẹni rà padà ní? Mark you. Ẹ jẹ́ kí lè yé yín. From your own nuclear family, your siblings, to your extended family, your cousins, God brought you to Christ to be a light in that family. Nínú ẹbí rẹ, àwọn ìwọ àtàwọn ọmọ rẹ àti àwọn ẹbí tó tún sẹ́yìn díẹ̀ mọ̀ọ́mọ̀ gbà ọ́ là kó lè jẹ́ ìmọ́lẹ̀ nínú ẹbí yẹn ni. May you not be a failure. O ò ní kùnà lórúkọ Jésù. May you not be a failure. O ò ní kùnà lórúkọ Jésù. Your father's relation, your mother's relation. Àwọn ẹbí bàbá wa, ẹbí ìyá wa, àwọn ọ̀tọ́bí wa, àwọn ọmọ wa. God decided to bring you out. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fà ọ́ yọ. So that you can lift up others in the family. Kó o lè gbé àwọn mìíràn sókè nínú ẹbí yẹn. Please don't joke with it. Ká má fi ṣeré. Don't joke with it. Ká má fi ṣeré. If you are not saved, your life is in danger. Tí wọn bá rí ìgbàlà ayé àwa gan wà nínú ewu. And you be held accountable in the presence of God. Àwa là á sì dín. You should do everything to bring them to Christ. A ní láti sa ipá wa láti mú àwa sí ọ̀dọ̀ Jésù. And don't do anything, I repeat, don't do anything if they cannot be saved by your actions, by your preaching. Let your actions, your behavior be a light in the family. Tí wọn bá lè jẹ ẹni ìgbàlà nípasẹ̀ ìwàásù wa tàbí àdúrà wa ṣùgbọ́n ká jẹ́ ìmọ́lẹ̀ nípa ìhùwàsí wa. When you are, if you are really praying for them, tá a bá ń gbàdúrà fún wọn ní tòótọ́. you will do everything to lift them up. À á máa ṣe ohun gbogbo láti lè gbé wọn sókè gbé orí wọn sókè. Anything that will send them out of the kingdom of God. A gbọ́dọ̀ ṣe ohunkóhun tí yóò lé wọn jìnnà sí ìjọba ọ̀run. As we are today. Bá a ṣe wà lónìí yìí. Can your family members come to this church? Ṣé àwọn ẹbí wa lè wá sínú ìjọ yìí? If we preach to your family members and they know that you are in this church, will they come? Bóyá àwọn ọmọ ìjọ yìí wàásù sí àwọn ẹbí wa kan ní ìgboro wọ́n sì mọ̀ pé ìjọ yìí làwa náà ń lọ. Ṣé wọ́n á wá? Will they come? Ṣé wọ́n á wá? Will your uncle be here? Ṣé ẹ̀gbọ́n wa àbí àbúrò bàbá wa ṣèlú wá bí? Will your cousins be here? Àwọn
àbúrò Will your ẹ̀gbọ́n cousins be here? àwọn àbúrò ìyá wa àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n lè wá síbí. Are you really a light in your family? ṣé ìmọ́lẹ̀ ni wá nítòótọ́ nínú ẹbí wa? If you are not light, you can't pray for them. tá a bá jẹ́ ìmọ́lẹ̀ a lè pray for them. gbàdúrà fún wọn. They are bad and you are neglecting them. You are packing them out. Let them pray. ènìyàn Let them burúkú pray. ni wọ́n lóòótọ́ àwa náà ti wá pa wọ́n tì kàn kú You are parun tó bá fẹ́ parun. you are the most holy person on earth. ìwọ nìkan ló mọ̀ jù ní gbogbo ayé. Jesus said, pray this prayer, your kingdom come. Jésù ní ká gbàdúrà yìí pé kí ìjọba rẹ̀ kí ó dé. Let charity begin from home tonight. pé kí Let ilé charity. ẹ̀tọ́ wa kó bẹ̀rẹ̀ láti ilé. Can you bow your heads ẹ jẹ́ ká tẹrí wa ba. and say, God, help Olúwa. me from tonight ràn mí lọ́wọ́ láti àṣálẹ́ yìí. to begin my prayer again for my family. kí n bẹ̀rẹ̀ àdúrà For my gbígbà fún relation. àwọn ẹbí mi látòní lọ. Some of us have been doing it in the past. àwa kan ti ń ṣe é tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. We are now slacking. We have neglected it. ṣùgbọ́n ó ti ń rẹ̀ wá a ti ń pa á tì. Lord, help me again to pick it up. Olúwa ràn mí lọ́wọ́ kí n tún bẹ̀rẹ̀. Forgive me for my inadequacies. dáríjì mí fún àìṣedéédé mi lórí Forgive me rẹ̀. for failing in this area. dáríjì mí fún ìkùnà mi ní abala yìí. Just shortly, because you are not in the prayer meeting, pray 1 or 2 cases in your family kẹ́kọ̀ọ́ that are so bad that you are even avoiding. èèkan that you tàbí don't even want to nínú see them. ẹbí wa. Can you say, God, táà have kì í mercy, fẹ́ wá pẹ̀lú rẹ̀ have gan. mercy on this person? ǹjẹ́ a lè sọ pé Olúwa ṣàánú fún ọkùnrin yìí àbí obìnrin It may be yìí? your child, ó lè jọmọ. it may be your siblings, ó lè it jẹ́ may be your uncles, ọ̀rẹ́ it may rẹ be your àbí aunt, ẹ̀gbọ́n rẹ. it may be your cousin. bóyá àbúrò ìyá rẹ And àbí you know àbúrò the bàbá family rẹ. is going and derailing and they are derailing. ẹ sì mọ̀ pé ẹbí yìí ó ti God. wọgbó lọ ó ń ṣìnà lọ. Are they really born again, or they are just in church, in the church, and they are just going to church? ṣé wọ́n ti dàtún bí ní tòótọ́ àbí wọ́n Lord, ń darapọ̀? let your kingdom come. Olúwa jẹ́ kí ìjọba rẹ̀ Let kí ó your dé. kingdom come. jẹ́ kí ìjọba rẹ̀ Let dé. these people be saved. gba àwọn ènìyàn yìí là. In Jesus' name we pray. ní orúkọ Jésù. Say amen to that. Do you know you are so anointed jẹ́ that pé God- àmì òróró yàn wá tó bẹ́ẹ̀ gẹ́. God respects your prayer? bí Ọlọ́run bu ọlá fún àdúrà That wa. when you pray for somebody to be saved, God will honor that prayer and that person will be saved. pé nígbàkúgbà tá a bá gbàdúrà fún ìgbàlá ọkàn ẹnìkan Ọlọ́run á bu ọlá fún àdúrà yìí Some ẹ̀yìn of á sì you gbà. here can give 1 or 2 testimonies about that. ọ̀pọ̀lọpọ̀ wa níbí lè fi ẹ̀rí kan tàbí méjì fi eléyìí nídìí. Let's begin again. ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ You lẹ́ẹ̀kan can sí. still do more than that. a sì lè ṣe jù bẹ́ẹ̀ lọ gan. Some of the things some of you have read in books, you can do more than that. ọ̀pọ̀lọpọ̀ nǹkan tọ́pọ̀lọpọ̀ wa ti kà nínú ìwé àwa gan lè ṣe jù bẹ́ẹ̀. I know people who if they ask your name, that person will be a Christian. I know people, they don't talk much. When they see you, how are you? Can you give me your name? That name is going into prayer and that person will be born again. mo mọ àwọn kan tó jẹ́ pé tán bá fi lè béèrè orúkọ ẹnìkan tán bá ti fún wọn lórúkọ yìí ẹni gbọ́dọ̀ di ẹni They ìgbàlá don't torí fumble inú with àdúrà náà mú you. lọ. Good afternoon, please. Good afternoon. Can I know your name? wọn ní wulọ̀ bá jìjàkadì wọn á kọ̀ béèrè orúkọ rẹ ni. He's taking that name before the person who owns the world, the heaven and the earth. ó mú orúkọ yẹn lọ síwájú ẹni tó ní ọ̀run According to àti Ephesians ayé. chapter 3. Gẹ́gẹ́ Before bí àkọsílẹ̀ whom Éfésù orí every kẹta. family of the world is named. Iwájú ẹni tí a ti ń dárúkọ gbogbo ìdílé ayé. Don't be religious like those who go to mountain and said the head of that person has rejected prayer. Is there any head that rejects prayer? Ká má sọra wa di ẹlẹ́sìn pé orí ẹni Answer me. orí ẹni Is tó there ti kọ any? àdúrà. Thank you. Is there any head that has rejected prayer? Ṣé orí ẹnìkan wà tó ti kọ àdúrà That ni? is religious language on the mountains and hills and Èdè waters. àwọn And ẹlẹ́sìn lórí òkè that létí odò nìwọ̀nyẹn. the head of that person has rejected prayer. Wọ́n ní orí rẹ̀ ti kọ àdúrà. Is there anybody who said has rejected Kí prayer? ẹnìkan wà torí rẹ̀ ti kọ àdúrà. So God help me again to pick it up. Olúwa ràn mí lọ́wọ́ kí n tún bẹ̀rẹ̀ There are some lọ́sàn-án. people giving us headache. Àwọn kan wà tán ń fún wa ní wàhálà. Report them to God. Ká fẹjọ́ wọn sùn Ọlọ́run. Report them to God. Ká fẹjọ́ wọn sùn We shall be Ọlọ́run. giving testimonies of people that it is prayer that brings them to Christ. A lè máa sọ ẹ̀rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó Difficult- jẹ́ tí àdúrà àwọn difficult- kan ló mú wọn wá síwájú difficult Ọlọ́run àwọn ènìyàn tó le. Difficult people. Àwọn tó le. Like I was saying the other time, Bí mo ṣe ń sọ it's not only apostles that have been praying for me. kì í ṣe àpọ́sùn nìkan ló ń The day I went, I took my wife to go and see my father in the Lord. ọjọ́ tí mo mú ìyàwó mi lọ ní
bàbá mi nínú Olúwa. I was saved in his house. This Ilé rẹ̀ man, mo ti rí ìgbà. I was disturbing him in class. Mò ń yọ lẹ́nu nílé ìwé nígbà Disturbing náà. him too much. And this man reported me. Ẹni yìí wá lọ fẹjọ́ mi sùn. And I used my feet to go to his house for Bible study. Ẹsẹ̀ mi ni mo fi rìn lọ sílé rẹ̀ fún ẹ̀kọ́ Bíbélì. And I sat down in his parlor and he was teaching. And I knelt down and said, Jesus saved my soul. And that was the beginning of my journey. Nínú ilé rẹ̀ mò ń gbọ́ ẹ̀kọ́ Bíbélì. Lẹ́yìn ẹ̀kọ́ Bíbélì mo kúnlẹ̀ kí kọ́lọ́run dáríjì mí And that was the ìbẹ̀rẹ̀ beginning. I was recalling, we were talking it. Anytime he come to the chapel, the whole church will come and listen to him. Ìgbàkúgbà tó bá ti wá sí ibi tán ti ń gbàdúrà gbogbo àwọn ènìyàn lá wá. I didn't wage a war against him because he's a Christian. Mi ò gbógun tì torí tó tó nígbàgbọ́. I wage war against him in class because I felt there are certain aspects of the syllabus that he should teach us and he was still teaching us. Mò ń gbógun tì torí pé àwọn abala ibìkan wà tó yẹ kó kọ́ wa tí ò kọ́ wa. He was teaching us the syllabus of when he was in the HSC. Ó ń kọ́ wa ní àwọn ẹ̀kọ́ ìgbà tóun sì wà ní And the syllabus had been altered. Wọ́n sì ti yí padà. And I brought out the syllabus and I was telling him. Mo wá mu jáde, mo What you are mú teaching ẹ̀ka us ẹ̀ jáde, mò ń fi hàn án. is old school. Mo ní nǹkan tẹ́ ń kọ́ wa tàtijọ́ ni. This is what you should teach us. Ní nǹkan tó yẹ kẹ́kọ̀ọ́ wa leléyìí. The war was too much. Ogun náà le tó bẹ́ẹ̀. And he went and reported me. Ó wá lọ fẹjọ́ mi sùn. Eventually what I was saying was the correct thing. Bó tilẹ̀ jẹ́ pé èyí tí mò ń sọ yẹn gan ló tọ́ o. Eventually he bent to what I was saying. Ó wá padà sórí rẹ̀ nígbà But tó he yá. went and reported me. He didn't fight me. He didn't discipline me. He didn't discipline Kò me. bá mi jà kódà kò fìyà jẹ mí And pàápàá. God now came to touch my heart. Nínú Ọlọ́run wá fi ọwọ́ tọ́ ọkàn mi. God will touch the heart of those disturbing you. Ọlọ́run á fi ọwọ́ tọ́ ọkàn Some àwọn of you wanted them yọ ọ́ to lẹ́nu. die. Should they die? Some of you wanted them to die. Ọ̀pọ̀lọpọ̀ wa gan fẹ́ kírú àwọn ẹni bẹ́ẹ̀ kú. The spirit living in John before the resurrection. Ẹ̀mí tó ń gbé nínú Jòhánù ṣáájú àjíǹde. That God should send fire. Pé kí These people, Jésù fire them. kó rán iná sọ̀kalẹ̀ kí iná jó àwọn ènìyàn wọ̀nyí. The spirit in you is greater than that. Ẹ̀mí tó ń gbénú wájú bẹ́ẹ̀ lọ. Bow your heads again. Kátẹ́rì ìwà balẹ̀ That kan. man giving me problem. Ọkùnrin tó ń fọ́ That tó ń yọ woman mí giving lẹ́nu me yìí. problem. Obìnrin tó ń yọ mí lẹ́nu yìí. God visit them. Olúwa bẹ̀ wọ́n wò. Reveal yourself to them. Fi ara rẹ̀ hàn wọ́n. Reveal yourself to that man. Fi ara rẹ̀ hàn ọkùnrin. Reveal yourself to that Fi woman. ara rẹ̀ hàn obìnrin yìí. Let there be revelation of Christ in the life of that person. Jẹ́ kí ìfihàn Jésù Kristi kó farahàn níbẹ̀. In Jesus' name we pray. Ní orúkọ Say amen to that. ní àgbàdúrà. So when we are praying, the kingdom of God should come. We are praying, let idols be destroyed. Nígbà tá a bá ń sọ pé kí ìjọba rẹ̀ kí ó dé à ń gbàdúrà yìí pé kí ilé òrìṣà kó máa di bíbì wó. Including the complete destruction of the kingdom of Antichrist. Àti wíwó mọ́lẹ̀ ìjọba aṣòdì sí Kristi We know the pátápátá. Antichrist is in the world and Antichrist is coming. Ẹ mọ̀ pé aṣòdì sí Kristi But ti we dénú ayé ó sì want tún bọ̀. his kingdom to end. À á fẹ́ fi òpin sí ìjọba rẹ̀. Wherever idolatry is reigning today, let Christ reign. Ibi tí ìbọ̀rìṣà bá ti ń jọba lónìí kí Jésù kó máa jọba níbẹ̀. Like where Islam is reigning in Nigeria today, let Christ be there. Ibi tí ìsìlámù ti ń jọba lónìí kí Jésù kó jọba níbẹ̀. Will Christ be there? Ṣé Jésù á jọba níbẹ̀? Should the Boko Haram or the Fulani fundamentalists, Islamic fundamentalists overcome Nigeria? Kí ó yẹ kí Boko Haram They want to do it by force. They want to do it by wọ́n force. fẹ́ fipá ṣe é. Can God defeat them or they will defeat the kingdom of light? Kí Ọlọ́run lè dójú tì wọ́n àbí wọ́n dójú àbí wọ́n On your feet in 2 minutes. Rise lórí up, ẹsẹ̀ O wa. God, Olúwa dìde. and let your kingdom rule in Jẹ́ kí Nigeria. ìjọba rẹ̀ kí ó dé Let ní your orílẹ̀-èdè kingdom yìí. rule in Kí Nigeria. ìjọba rẹ̀ kí ó dé lórílẹ̀-èdè Let your yìí. kingdom rule in Kí Nigeria. ìjọba rẹ̀ kí ó dé lórílẹ̀-èdè Let your yìí. kingdom come in this Jẹ́ country. kí ìjọba rẹ̀ kí ó dé lórílẹ̀-èdè yìí. They want to do it by force. Wọ́n fẹ́ fipá ṣe é. But give them the loud joker and let your kingdom come in this Ìwọ country. Ọlọ́run kó yọwọ́ sí wọn kí ìjọba rẹ̀ kí ó dé lórílẹ̀-èdè yìí. In Jesus' name we pray. Ní orúkọ Sit down. Jésù ní àgbàdúrà. Should sit down. Should Ẹ jẹ́ ká cultism control our youth? Ṣé ó yẹ kí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn máa darí àwọn We ọ̀dọ́ wa? laugh that that boy has become what do we call it? What do we call it? Has become Yahoo boy.
We laugh at it. I say Yahoo boy. It's a Yahoo àákọ̀ fi boy. rẹ́rìn-ín pé ọmọkùnrin yẹn mọ̀ ti di àwọn There tó is ti dára no àwọn ọmọ more yìí. Yahoo boys. They are making rituals. kò sí yahoo kankan mọ́ Are you listening to oògùn ló ń me? ṣe ẹbọ náà ń rú. They are making rituals for money. ìrúbọ ọgbọ́n ṣe náà I ń even lò read owó. it, whether it is true or not, I don't know. I even mo read kà it á bóyá that, ìrọ́bù tọ́ mi ò mọ̀ ṣá o. they can make parties and call people to come and eat. pé wọ́n lè máa ṣe ètò ìnáwó They fún gbogbo àwọn They ènìyàn say tó bá when they call jẹun. people to come and somebody told his people, don't eat there. If you eat there, anybody who eat that food, ìkan sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ pé ẹ gbọ́dọ̀ jẹun bẹ̀rù pé ẹnikẹ́ni tó bá ti jẹ oúnjẹ yìí it's either he dies nínú kókú or he's sick. àbí kó ṣàìsàn They will be drawing his blood wọ́n á máa fa ẹ̀jẹ̀ rẹ̀ mú or díẹ̀ he díẹ̀ dies. títí One person in a month must die out of those who eat that food. nínú gbogbo àwọn tó jẹ oúnjẹ yìí ìkànnù wọn gbọ́dọ̀ lọ sí When Yahoo lóṣooṣù boys prepare party, nígbà táwọn tó ń pera tó bá ti ń ṣe ayẹyẹ should they rule us? tí ó yẹ kán máa darí Should they control tí ó us? yẹ kán máa darí wa They are the ones politicians are using. àwọn Should they àwọn rule olóṣèlú us? wa ń lò lónìí tí ó yẹ kán máa Let your darí kingdom deliver our youth. jẹ́ kí ìjọba rẹ kí ó dé gba àwọn ọ̀dọ́ You wa are padà. already taking care of your children. If you are not careful, deliver our youth. Let us pray in the name of Jesus. Gba àwọn Let ọ̀dọ́ your wa kingdom lọ́wọ́ come. àwọn Let your kingdom ẹlẹ́dọ̀ come. òkùnkùn Let your yìí. Jẹ́ kí kingdom ìjọba come. rẹ kí ó Let dé. your kingdom come. Jẹ́ kí ìjọba rẹ kí ó dé. Let your kingdom come. Jẹ́ kí ìjọba rẹ dé. Let your kingdom Jẹ́ kí come. ìjọba rẹ Let dé. your kingdom come. Jẹ́ kí ìjọba rẹ dé. In Jesus' name we pray. Ní orúkọ Jésù Kristi. Say amen to that. Àmín. God bless you, everybody. Ọlọ́run á bò fún wa lórúkọ Jésù. Your will be done on earth as it is in heaven. Ìfẹ́ tìrẹ ni ká ṣe láyé bíi tọ̀run. God's will, God's will or purpose always come to pass in heaven, earth, and hell. Ìfẹ́ Ọlọ́run sábà máa ń ṣẹ ní ọ̀run ayé God- àti ọ̀run àpáàdì. God has a timetable Ọlọ́run ó ní ètò bó ṣe ń ṣètò tirẹ̀ that is following. tó ń tẹ̀lé That will is always being fulfilled in heaven every day. pé ìfẹ́ rẹ̀ yìí ó máa ń ṣẹ ní ọ̀run ní gbogbo ìgbà. Ntọ́lọ̀ ń ṣe tó fẹ́ ṣe What ń God ṣe will lọ́run. do is doing it in heaven. Ìfẹ́ rẹ̀ ń ṣe lọ́run àpáàdì bá ṣe wà. Will is Ó ń ṣe lọ́run àpáàdì bá ṣe wà. fulfilling in hell. Day. Ìfẹ́ rẹ̀ dẹ̀ ń lọ nínú ayé ó létò rẹ̀ tó ń lọ nínú ayé. His will So kò sẹ́ni tó lè ṣe kankan lórí this ìlú. world. Nobody can do anything about that. Apá kejì. Number Ìrẹsà two gbọ́dọ̀ wò. there. God's will of desire has not yet come to pass on earth as it is in heaven. God's will of desire, what God desire himself, has not come to pass in this world. Ìfẹ́ Ọlọ́run Nǹkan tó ń nítorí fẹ́. ọkàn rẹ̀ ń fẹ́ kí ó wá sí ìmúṣẹ ní ayé gẹ́gẹ́ bí ó ti rí ní ọ̀run. Kò tí ì ṣẹ. It's not yet fulfilled. Ìkíní nínú rẹ̀, ìfẹ́ ọkàn Ọlọ́run ni pé kí Jerusalem kó rí gbàgbà. One of them is that the Jerusalem should be saved. Bẹ́ẹ̀ tó bá jẹ́ ìfàtà nìkan gbé kúrò kan jẹ́ ká. Bàbá ṣe tán wọn á máa ṣe. Jerusalem should be saved. Ìfẹ́ Ọlọ́run ni pé kí Jerusalem kó rí ìgbà. God wants to carry all the children of Israel and let Christ reign in Jerusalem. Ọlọ́run fẹ́ kó gbogbo àwọn ọmọ Ísírẹ́lì jọ kí Jésù kó wá jọba ní Jerusalem. But up to today, Jerusalem is in ruins. Ṣùgbọ́n títí di òní yìí Jerusalem wíwó palẹ̀ ló wà. It's completely ruins, and Israelites are the most satanic people in the world today. Àwọn ọmọ Ísírẹ́lì gan wá jẹ́ ẹni tó ya ilé òsì jùlọ nínú ayé lónìí. And it is the will of God that they will be saved. Ìfẹ́ Ọlọ́run fún wọn ni pé kán rí. Paul, our apostle, will tell that Israel will be saved. Salvation will come from Mount Zion. Paul tilẹ̀ sọ pé àwọn ọmọ Ísírẹ́lì á rí ìgbàlà pé orí òkè Síónì ní ìgbàlà yóò ti bẹ̀rẹ̀ wá. And that is God's desire. Ètò Ọlọ́run nìyí. And if the church does not pray for the salvation of Jerusalem, we are delaying the coming of Christ. Tí ìjọ ò bá gbàdúrà fún ìgbàlà Jerusalem á jẹ́ pé à ń jẹ́ kí ìwà Jésù kó fà sẹ́yìn That's díẹ̀. why in the psalm he said, seek the peace of Jerusalem and God will seek for your own peace. Ó ní oníwèé sáàmù ṣe sọ pé ẹ wá ire Jerusalem gbogbo àwọn. Up to today, any nation that seek for the peace of Jerusalem, it will be well with that city. Títí dòní yìí gbogbo àwọn tó bá ti ń gbàdúrà fún ire Jerusalem ó ń dára fún wọn. Because it is the desire of God. Torí pé Are you listening to me? àníyàn Ọlọ́run gan-an Are you listening to me? díẹ̀ ń gbọ́ mi. Any nation, any government Orílẹ̀- that fight orílẹ̀-èdè. against Jerusalem, Àbí ìjọba kíjọba. according to the Bible, God will incur the wrath of God
gẹ́gẹ́ bí àkọsílẹ̀ bíbélì ó ń pe ìbínú ọlọ́run sọ̀kalẹ̀ lérí ara rẹ̀. So anybody that rise up and want the will of God in Jerusalem to come to pass, God will honor that person and promote that person. ẹnikẹ́ni tó bá dìde tó gbàdúrà fún Jerusalem pé kí ìfẹ́ ọlọ́run kó ṣẹ níbẹ̀ ọlọ́run á bu So ọlá all fún ìlú today ẹni. we should pray for the peace of Jerusalem. títí dòní a gbọ́dọ̀ máa gbàdúrà fún àlàáfíà Jerusalem. That the will of God will be done in Jerusalem. pé kí ìfẹ́ ọlọ́run kó ṣẹ That níbẹ̀. Israel should be saved. pé kí àwọn ọmọ Ísírẹ́lì kan rí ìgbà. Thy will be done on earth. ìfẹ́ tìrẹ ni kó ṣẹ So láyé. this prayer, thy kingdom come, thy will be done on earth, is nothing more than evangelism of the world. Are you listening to me? àdúrà yìí pé ìfẹ́ tìrẹ ni ká ṣe láyé bíi ti ọ̀run kò ohun tó túmọ̀ sí ni pé ká máa ṣe ìwàásù ká máa ṣe ìbèrè ọkàn fún gbogbo ènìyàn. Is pray for the evangelism of the world. ká máa gbàdúrà Thank you fún very much. ìwàásù ìbèrè ọkàn. Salvation of the world. ìgbàlá gbogbo ènìyàn Peace nínú of ayé. God, peace on earth. àlàáfíà ọlọ́run nínú ayé. Number 2, ìkejì. God's wish. 2 Peter chapter 3 verse 9. I've emphasized that in my first point. 2 Peter chapter 3 verse 9. God does not wish that any should perish. bí ọlọ́run ò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé. In 1 Timothy chapter 2 verse 4, God wish that all men, underline, all men. Look at your Bible, read it again. Read those 2 verses. Mo fẹ́ mú kankan jáde ńbẹ̀. A gbọ́dọ̀ kanjú. Pétérù kejì, orí kẹta, ẹsẹ̀ kẹsàn-án. Timothy òkẹ́ni, orí ìkejì, ẹsẹ̀ kẹrin. Bóyá. ẹni tí ó fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà. Gbogbo kí ni wọ́n pè? gbogbo ènìyàn. All men. kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Ṣé gbogbo àdúgbò yìí ti ní ìgbàlà? As all these three. Gbogbo aráàlú rẹ̀ kí wọ́n ti ní ìgbàlà. All family been saved. Gbogbo Nàìjíríà ti ní ìgbàlà. Gbogbo ènìyàn. Gbogbo ènìyàn. Ìfẹ́ Ọlọ́run nìyẹn. That is the will of God. Sọ̀tàn bá gbàdúrà jẹ́ kí ìfẹ́ rẹ kó ṣẹ ní ayé. Ìgbàlà ọkàn ènìyàn lọ́lọ́run fẹ́ kó ṣẹlẹ̀ ní ayé. God wants the salvation of the heart of man in this world. orí a kò fi ìlérí rẹ̀ jáfara. bí àwọn ẹlòmíràn ti kà á sí ìjáfara. ṣùgbọ́n ó mú sùúrù fún yín. Ó mú sùúrù fún yín. nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé. Ẹnikẹ́ni. God is being patient. Kí ó lè mọ ṣègbé. That is ìjàrá kó má ṣègbé, aṣẹ́wó kó má ṣègbé. Hello, Buddhist, Muslim, gbogbo àwọn tá à ń rí tó lé kókókó yẹn kò fẹ́ kí ẹnikẹ́ni tí ó ṣe kéne. tí ó ṣègbè bí kò sí gbogbo ènìyàn tó wá sí ìrònú tó wà wò kí gbogbo ta ni wọ́n pè. gbogbo ènìyàn. all men. kí gbogbo ènìyàn. gbogbo kí ni wọ́n pè. gbogbo ènìyàn. Tabarẹ́ nìkan tó bá sọ pé àjẹ́ ni ṣé ènìyàn ni. If we see anyone that is weak, is he a human being? As long tó bá ti gbẹ́rùn ara ẹ̀ wọ̀ kí ló jẹ́. As covered with the flesh. Ọlọ́run fẹ́ kó ṣe kéne. God wants us to repent. So ìfẹ́ Ọlọ́run wà lórí ẹni yẹn. Ọlọ́run lẹ́tọ̀. Ọlọ́run lẹ́tọ̀ fún your next door neighbor tó jẹ́ pé ó ń tòrú dé. That your neighbor. Kí ni ìfẹ́ Ọlọ́run fún wọn? What is the will of God for them? Ẹ dá mi lóhùn. Mo ní kí ni ìfẹ́ Ọlọ́run fún wọn? What is the will of God for them? Ìfẹ́ tìrẹ ni ká ṣe níbo. Thy will be done on her. Tí àdúrà Jésù yé wa báyìí lóye owó yé wa. Kí ìfẹ́ rẹ kó ṣe níbo ní ayé. Ó ń pìpì àwọn ọmọ lẹ́yìn. Ẹ̀kọ́ yóò yé wọn títí dìgbà tí Jésù jíǹde. Òun lẹ fi máa rí àwọn ọmọ lẹ́yìn kò sí ọjọ́ kan tó sọ pé bàbá wa ti bẹ lọ́run kábọ̀ forúkọ rẹ. Àwọn kan tá ń gbàdúrà fún láǹkà ní Bíbélì. That was why you never see the disciple one day to be. Ẹ rí wọn pé wọ́n mú ìgbàlà orílẹ̀-èdè lọ́kùnkúndùn. Wọ́n gbàdúrà nípa ẹ̀ wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ nípa ẹ̀. They pray concerning it and. Bọ́ọ̀lù ní mo gbé Yorùbá wà fún ìrere. Woe to me if I preach not the gospel. Ó ní mo gbé. Ó ní mo ń ṣe gbogbo nítorí ènìyàn gbogbo. I'm doing all things because of all men. Kí a lè gba díẹ̀ là. That we may save little. Shout hallelujah. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ẹ ké hallelujah. Ìgbà tó ń kọ̀wé sáwọn ará Gàlátíà. When he wrote the epistle to Galatians chapter 4. Ó ní ẹ̀yin ọmọ mi. He said, my children. Tí mo rọ bí.
that I pray. ọ̀rọ̀ bí I travel tí a tó on bí yín before tí a tó ṣe ẹ̀dá Kristi nínú yín before the nature of God èrò was bí made in nínú you. àdúrà nìyẹn That is traveling in prayer. ẹ̀rí láti bí ẹsẹ̀ kẹtàlá mo rọ bí yín ni I ṣé ni mo rọ travel bí yín ni over you. ṣé ni mo kérora lé yín lórí I groan upon you. ẹ̀mí máa tún gbé wa wọ̀ lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí Holy ìjọ. Spirit will come upon us once again. so ìfẹ́ tiẹ̀ ni ká ṣe níbo Thy will be done. bí a ti ń ṣe ní. At the Sì in mọ̀ pé heaven. And you know, Kọ́ríńtì kejì in 2 Corinthians orí ìkẹrin chapter 4, ẹsẹ̀ ìkẹrin verse 4, tó bá ṣe wà dáadáa pé èṣù ló dé àwọn èèyàn nígbèkùn that bíbélì was Satan that nínú took àwọn people ẹni tí captive. ọlọ́run ayé yìí ti sọ ọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú. ta ló sọ ọkàn aláìgbàgbọ́ di afọ́jú Who blindfold ọlọ́run ayé the unbelievers. yìí ọlọ́run ayé yìí. nínú ọlọ́run ayé yìí àtọlọ́run ẹlẹ́dàá gbogbo ta ló ní agbára jù Between the God of this world ta ló ń and the gbénu God, ẹ̀ ní the sovereign God, ọlọ́run ayé àbí olúwa wa Jésù who is Kristi dwelling in you, Hey. God of this world, or Wọ́n ní ta ló ń our gbénu Lord rẹ̀? Jesus, who is dwelling in you. tọ́lọ́run gbogbo àgbáyé bá ń gbénu ẹ̀ tó ṣe olúwa Jésù You, ló ń the gbénu God rẹ̀ of all tí hearts, is ọlọ́run dwelling ayé in ń you, and gbénu not àwọn Satan. kan lórúkọ Jésù kó lé ọlọ́run ayé lọ kàtí Use the name of Jesus to send out the God of this world out of their a heart. tó ń lọ sí gbòòrò báyìí We are going out. ọlọ́run ayé èso very fọ́ wọn soon. lójú The God of this world that blindfolded. làwọn lójú The wípé God gbọ́dọ̀ of méjì the ọlọ́run sovereign ọ̀run dìde God làwọn arise lójú and open their eyes. ọlọ́run ọ̀run dìde táì mọ́lẹ̀ sí Heavenly ọkàn God arise and Àtúntò show tí your kò lè gbàyè o. light. Going out once ọlọ́run ọ̀run again. dìde táì mọ́lẹ̀ sí ọkàn Heavenly God arise again and show your light in their heart. láwọn ohun tóun tá à ń sọ yóò yé lẹ́tọ́ bí láì Who did not understand what jẹ́ we kí are ìmọ́lẹ̀ saying. kí ó wà in the Let name of there be Jesus. light in the name of Jesus. ní orúkọ Jésù Kristi olúwa wa ni a gba àdúrà In Jesus' Sàmì name. yẹn kó kalẹ̀ dáadáa. Amen. apáyà tó lágbára jù tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n ni mo fẹ́ fẹ́ The top nìkan. area where we are concerned is where I want to touch now. God's will of command Psalm 4 Psalm 40 verse 8 mo dé láti ṣe ìfẹ́ rẹ Ọlọ́run. I've come to do thy will, O inú mi God. dùn láti ṣe ìfẹ́ rẹ. Inú mi dùn mo fẹ́ ṣe ìfẹ́ rẹ Ọlọ́run. ọlọ́run mi. I delight to do thy nígbà will, tí O Jésù God. sọ̀rọ̀ nínú Jòhánù orí kẹrin ẹsẹ̀ 34 oúnjẹ mi ni It is my láti ṣe food ìfẹ́ ẹni tí ó rán mi. to do the will of he who sent me. ìgbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pé When kó he wo was ìyàwó bàbá rẹ̀ talking to the people, ó ní ìyá he mi said, look at your àti mother. bàbá mi And he said, my àti father arákùnrin and my mi mother and my brother ní ẹnikẹ́ni are the people, tó bá ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run. the people that do the will of my heavenly Father. ó wà nínú ìwé ọwọ́ yín yẹn o ó wà nínú ìwé ọwọ́ yín yẹn o. whosoever do the will of my Father who is in heaven he is my brother he is my sister and my mother. that is Ẹnikẹ́ni tó Matthew bá chapter. ti ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run, òun ni ìyá mi, òun ni bàbá mi. kí ni Arákùnrin kókó mi. tí Jésù ń tẹnumọ́ níbí yìí. What is the point of emphasis Ọlọ́run ní here? ète kan. God has a plan or a purpose. ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn The will pátápátá. of God for all men. bí ẹ ṣe máa mú nǹkan tí Ọlọ́run kọ lórí orúkọ yín ṣẹ láyé. How we will fulfill Ẹ jẹ́ kí n pè é. the plan of God for our life. àyànmọ́ yín bó ṣe máa ṣẹ. How your destiny will come to tí a bá ka pass. Psalm 40 yẹn ó ní Psalm 40. gẹ́gẹ́ bí a ti kọ nínú àpò òwe mi. As it is written, àkọọ́lẹ̀ tó kọ lérí ayé mi. what has been written concerning my mo dé life. pé kí ó ṣẹ. I've come for the fulfillment. so sábà sọ pé kí ìfẹ́ rẹ kó ṣe láyé. When we are saying that we Ọlọ́run ní begin on àkọọ́lẹ̀ time, lórí ẹnìkan kan. God has document on everyone. eléyà jẹ́ ká lè gba gbàdúrà dáadáa fúnra wa àti fáwọn ọmọ wa àti help fáwọn us tó to bá pray ṣe. for ourselves, for our children, and for ẹ our rí i pé immediate family nǹkan tí and ọ̀gọ̀rọ̀ ń ṣe extended ones. tí àkọọ́lẹ̀ Ọlọ́run ni wọ́n ń ṣe yẹn. You discover that what majority of them are doing, they are not doing the will of God. ẹ béèrè lọ́wọ́ ara yín Ask dáadáa yourself. kódà àwọn ọmọ yín Even àbáwọn your ẹ̀gbọ́n children yín or àwọn your àbúrò brothers, ìmí ìlówó your dáadáa lára wọn immediate ìmí ìlówó brothers. bọ̀ ní o ìmí ìlera ní o. Some are ṣé real. àkọọ́lẹ̀ Ọlọ́run náà mú ṣẹ yẹn. Are they fulfilling the plan of God for their life? ṣé wọ́n ti mú àkọọ́lẹ̀ Ọlọ́run ṣẹ. Are they fulfilling the plan of God for their Jésù life? ní. Jesus said, ẹni bá ti ṣe ìfẹ́ bàbá mi tó wà lọ́run. anyone that is tí doing the Ọlọ́run kọ lérí will of my orúkọ Father rẹ̀ which is in òun ni heaven, arákùnrin mi arábìnrin mi. He béèyàn bá ètí is my ìfọ́sójú brother, ọ̀nà ìrere my sister. Anyone that is kó not máa walking gbé in ní the way of the ayé rẹ̀ gospel,
gbé kinní kan ṣe fún Ọlọ́run. and doing something for God. Kò jáná o. It's not yet Ó on the gbé way. ìdànù. Ó rìnnù láyé. It's working on a part of A gbọ́dọ̀ destruction. fàdúrà ràn wọ́n lọ́wọ́. We must help them with prayer. Ìfẹ́ tiẹ̀ ni kí a ṣe ní kíni. Thy will be done on earth Bí àkọọ́lẹ̀ ṣe wà lọ́run. as it is written in heaven. Àyànmọ́ yẹn ni Paul túmọ̀ fún wa nínú Éfésù orí That kìíní. destiny was what Paul interpreted in In Ephesians chapter 1 Éfésù orí kìíní. verse 3. Let me hear it in New Living Translation. Éfésù orí kìíní láti ẹsẹ̀ If you have ìkẹta. it on your phone, you can read it there. New Living Translation. No matter. You can read it in Amplified Bible Translation. Àyànmọ́ àkọọ́lẹ̀ Ọlọ́run lórí ẹnìkankan wa. Ó yàn wá, ó ní ètò fún ayé yín. God Ètò has yẹn ò for dẹ̀ lè every one jẹ́ of tí us. ẹ̀ bá dọ́mọ. He Bẹ́ẹ̀ is bá our- rí gbàlà. He has a Ó plan for yàn us. wá jẹ́ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé sí Plan ìsọdọ̀mọ́. cannot come to Kí ni pass mo gbé o? until you come to Christ. Ó yàn yín mú kálẹ̀ kan He has chosen us. kí ẹ dín ìní rẹ̀. We become Kí ẹ his dín ìní inheritance. rẹ̀. That we become Orí his yín lò. inheritance. Orí yín rán That we níṣẹ́. may be useful for him. Ó ní kinní kan tó fẹ́ kẹ́ ẹ gbéṣe nínú ìrìn àjò. He has something that he wants Tí us ẹ to do fi for ràn him. yàn lọ́wọ́ láyé. That we will use to help others. Ìwọ́n gan bó ṣe This jókòó work. yóò lètò fún ọ. Even as we are sitting down, you have Ọ̀pọ̀lọpọ̀ plans wa for ò your tí ì life. ṣe nǹkan tó lọ́wọ́ ní ká wá ṣe láyé. Majority of us are yet to do what Ọ̀pọ̀lọpọ̀ wa ò God tí ì has ṣe for us in ìdajì life. rẹ̀. We are even yet to do half of Ọlọ́run it. gbé ọ dìde kó o tu èèyàn lára. God Bẹ́ẹ̀ raised ìjọba us ti to ní àbọ̀ comfort ìdẹ́ tó ń people. sá fún ọ. Ètí Ọlọ́run ò ṣẹ mọ́ ọ lára. If your people are running away from you, it means the will of God has not come to pass in Láàárín your ilé life. táwọn èèyàn bá ti ní àbọ̀ ìdí ẹ. If people are Ètò trying to Ọlọ́run ṣe mọ́ ọ lára o. avoid you, it means the plan of God is not yet fulfilled. Ayé ẹ gbọ́dọ̀ fààyàn mára. Your life must attract people. Ayé ẹ gbọ́dọ̀ gbórí èèyàn sókè. Life must raise Ayé ẹ gbọ́dọ̀ ran people. ẹlòmíì lọ́wọ́. Your life must help others. Ayé ẹ gbọ́dọ̀ súre. Your life must bless. Ayé ẹ gbọ́dọ̀ ṣépè lérí Your lórí. life must not cause others. Wọ́n á tẹ̀ ọ́ mọ́lẹ̀. They will tread upon Ayé you. ẹ gbọ́dọ̀ ran ni lọ́wọ́. Your life must help others. Ẹ mọ̀ pé Joseph báyìí nínú Bíbélì gbogbo yín ló mọ̀. Joseph Ọlọ́run is gbé in the dìde Bible. fún ìdílé ni àbí bẹ́ẹ̀ God kọ́. raised him up for the Tí ò family. bá dárí ti ẹbí ẹ̀ sí àmì If he ìdílé did ẹ̀ lọ́wọ́. forgive the Ẹ̀dá mi immediate ló- family, Ṣé will he be able to ìdílé help them? ẹnìkan náà gbé dìde fún? was he raised up for his Gbogbo own orí family? bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ yọnu sí But ẹbí he rẹ̀. must be Kó bá lè fa àwọn ẹbí ẹ̀ lọ́wọ́ sí. for him to Ayé help ẹ the gbọ́dọ̀ family kó ni and mọ́ra. to raise them up. Your Mo láyé life ẹ gbọ́dọ̀ must ṣe. attract others. Kí ni ayé ẹ̀ gbọ́dọ̀ ṣe? Your life must attract Tí other ayé ẹ̀ ò people. bá ti kó ni mọ́ra. If your life is Ètí not Ọlọ́run ò ṣe attracting o. other people, the will of Lórúkọ God is yet Jésù to be ò ní fulfilled in ṣàṣenu you. o. May you not walk in vain. Ẹ má gbàgbé nínú májẹ̀mú tuntun. In A the New kó Testament. onírúurú ẹ̀bùn fúnni láti jèrè. Different gifts were given to people for you. So you, Bí mo bá jẹ́ oníwàásù bó ṣe ń wàásù yìí. if you are a preacher, Tí and ayé mi ò preaching now, bá ti fà yín mọ́ra. if my life is not Bí ẹni attracting ṣàṣenù you, ní. it's just like walking in vain. Èrè kó o fi jèrè ènìyàn. For you Ẹ ní to ṣàṣedànù ẹ̀ ní win ṣiṣẹ́ lásán. people, people's mind, may you not walk in Ẹ ní vain. ṣiṣẹ́ lásán. May you not walk in Ayé ẹ̀ vain. gbọ́dọ̀ kó yàn mára. Your life Kéèyàn túra. must bring Kéèyàn people. túra. Kéèyàn bá or gbọ́ comfort àpàdé people. kọ́lọ́run wù ú kó wu Ọlọ́run. When people walk with you, they should like God. Are you listening to me? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Wọ́n gbọ́dọ̀ rí Ọlọ́run lọ́dọ̀ ẹ. They must see God in you. It's not the gift. Kì í ṣe ẹ̀bùn. It's not the wonderful ministration or the wonderful signs and wonders. Kì í ṣe iṣẹ́ ìyanu. Your Kì í ṣe iṣẹ́ ìránṣẹ́ tó yani lẹ́nu àbí tó An mú ìyanu example wá. of a believer. Ṣùgbọ́n ayé wa gan, ó gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ Gbọ́dọ̀ ṣe é onígbàgbọ́. tẹ̀lé. We must be followable. O gbọ́dọ̀ ṣe é farawé. We must Wọ́n gbọ́dọ̀ rí be nǹkan comparing you. tó jọ Ọlọ́run nínú ayé rẹ tán fi lè súnmọ́ ọ. Your life must be a good example of Ìgbàlódé Christ. tó wáyé o. It is then Ẹ ní wáyé you àwánú o. choosing the right way. May you not fall to Ìfẹ́ this ti one ẹni day. tí ń ṣe láyé. Thy Wọ́n will ti be ṣe ní. done in her. As it Fún is Ọlọ́run bá done in kọ́lẹ̀ heaven. lórí ayé yín. God have documents Ìfẹ́ On our yẹn life. yóò ṣẹ́kù tó kọjá lọ láti. that will come to pass Ojú tó before we máa ń pass ṣe o. away. Sí ọkàn ẹ̀ You payá. come to where it will come to pass. O ní Just open your àwọn mouth. talent. You have O your ní àwọn talent. ẹ̀bùn tẹ́mi mímọ́ fún You ọ. have gifts given to you by O the Holy gbọ́dọ̀ wá Spirit. yọ̀ǹda ara rẹ. You must surrender O jẹ́ yourself kọ́lọ́run ráyè. and let God have So that chance. ìfẹ́ yẹn á ní ìmúṣẹ. Therefore, this will Ó come gbọ́dọ̀ ṣẹ́ to máa ọmọ ẹ pass. lára o. It must come to pass over your children. Ọlọ́run ní kẹ́ wá powó láyé o. God will send you to this world to Owó lẹ make wá pa money. láyé. You come to the world to Ilé make lẹ wá money. kọ́ láyé. You come to this world to build Ọjà lẹ wá out. tà You láyé. come to sell Ee o. or to buy and Ó sell. dáni lójú pé a kò ṣe kéne. It is sure that we brought Ó nothing sì to ná this lójú àmì world ṣe kéne. and will not take anything out of it. Kúmọ̀ láàmì ṣe.
àwọn ọkàn tó bá tìrànlọ́wọ́ tó délé ìyẹn ni tiẹ̀ Those láyé. souls that will help and get to heaven, they are àwọn the tó ones ti that pa you sílẹ̀ are. gba orí ọ̀fẹ́ tí wọ́n kọjá lọ tiẹ̀ nìyẹn o. Those Well, who Lord, do you receive grace and have ohun tó gone, bá ṣe lórí that is your ènìyàn inheritance in heaven. téèyàn fi dọ́run What you ẹni tiẹ̀ did and láyé o. anyone gbogbo that òjòkú to get to heaven, àṣẹnu rẹpẹtẹ that kí is ni your gbogbo ẹ̀? gain. Every other one, lórúkọ Jésù wastage. Olúwa gbà lọ́wọ́ àṣẹnu May rẹpẹtẹ. God deliver us from wastage in Tòtàbá Jesus' ti name. gbàgbà mò ń parí ẹ̀kọ́. Anytime we Ìfẹ́ are tiẹ̀ ní ká praying, ṣe ní there will be done on You her. must fulfil your destiny. Ìyẹn ni pé a gbọ́dọ̀ mú àyànmọ́ wa Ìfẹ́ Ọlọ́run ṣẹ. yóò ṣẹ mọ́ mi lára. The plan of God Àyànmọ́ mi is yóò fulfilled ṣẹ on mọ́ mi her. lára. My destiny will be Ìfẹ́ tiẹ̀ ní kí fulfilled. n ṣe láyé. Thy will be done on Bí wọ́n ṣe her ń ṣe ní ọ̀run. as it is done in Níbi tí heaven. ìrìn àjò mi kù sí Olúwa. For the remaining Ìfẹ́ part of tiẹ̀ my ni mo máa life, fi ayé mi tó kù ṣe. let me, Ayé mi yóò kórè bá ìwọ Ọlọ́run my ẹlẹ́dàá. life will bring Ibẹ̀ la máa gain to parí your ẹ̀kọ́ alẹ́ life yìí. to you, God, or will bring more life to you.